àwọn kidnapper ẹ̀rí wọn. yóò bá lọ wọ́n bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan ń tó lóhùn wọ́n ní ọwọ́ ti bá a lè pè wọ́n láwọn afurasí kidnapper gangan àwọn ajínigbé náà pè wọ́n márùn-ún a sì dúpẹ́ owó àwọn ọlọ́pàá ló bá wọn pẹ̀lú àjọṣepọ̀ àwọn fìjìláńtẹ́ níbo ló ti wá ṣẹlẹ̀ wọ́n ní níbìkan ní Kwara ní o ní Ìdọ̀fin Ìgbánà Ìsìn local government mọ́bìnú bí n bá ṣe pé bí n bá correct Kwara sá ní agbègbè bẹ̀ wọ́n ní àwọn ọlọ́pàá kọ̀máǹdì area Ìlọ́fà wọ́n ní àtàwọn fìjìláńtẹ́ ni wọ́n jọ ṣe iṣẹ́ takuntakun yìí tọ́wọ́ sì bà wọ́n sì náà fúlàní gbogbo wọn pátápátá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ò ní Kwara náà ní gbogbo ariwo tá à ń pa bẹ́ẹ̀ náà ni update wà lórí ti ọba ìlú ti Babanla àti ti Alábẹ́ tí wọ́n gbèrò yẹn láìpẹ́ yìí àwọn náà gbé unconfirmed news lápẹ́ àti confirm ẹ̀ báyìí àti rí fọ́nrán tá à ń wá receipt tá àwọn béèrè àti rí ẹ bá pàdé kí ló ṣẹlẹ̀ gan kí ló ṣe lóòótọ́ ni àwọn ọba yẹn àtìyàwó wọn ṣé lóòótọ́ ni wọ́n arrest wọn ṣé lóòótọ́ ni wọ́n lọ́wọ́ nínú banditry ẹ wò ó dáa kéèyàn mọ̀ confam nǹkan gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bá pàdé lónìí nínú àkójọpọ̀ ròyìn ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ àdọ́dọ̀ Ekpa ní Finland ìròyìn tá à ń gbọ́ tó ń tẹkọ̀ létí iṣẹ́ náà ni wípé wọ́n ti pàpà fi Simon Ekpa sí ẹ̀wọ̀n ọdún 6 péré náà ni torí wọ́n ní lágbà tán ti arrest ẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí kà bẹ́ẹ̀ náà sí wọ́n ṣe wọ́n ń ka ẹ̀wọ̀n tiwọn ṣùgbọ́n ń tà wá ń gbọ́ náà ni wípé wọ́n ní àwọn IPOB ní Nàìjíríà wọ́n ti ń fi ìkìlọ̀ ránṣẹ́ sí ìjọba Nàìjíríà wípé ẹ mọ́ torí Simon Ekpa kẹ́ ẹ fi dá Nnamdi lẹ́jọ́ o Nnamdi ti sọ wípé òun ò rán Simon Ekpa níṣẹ́ àwa náà wá ní ó dáa àwọn ò ní sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí ẹ̀kọ́ tí ń fojú mímú hàn á ti pariwo títí ẹ mọ́ dọmọpọ̀ Messi àwọn ará bíi ẹ mọ́ finú wénú kẹ́ ẹ mọ́ bá jẹ́wọ́ Yorùbá tó fẹ́ dọmọpọ̀ pẹ̀lú àwọn ọmọ Ìgbò sẹ́yìn náà ti rí báyìí ọ̀nà tán gbà wá tiwọn tán gbà já tiwọn èmi sọ mo sọ lórí afẹ́fẹ́ ni wípé àmọ́ ẹni rí ẹ̀sùn 6 náà fi kàn án wọ́n ní lára ẹ̀ náà wọ́n ní ó ìvèrè tax ṣùgbọ́n èyí tó ṣe kókó gan ni ẹ̀sùn terrorism tí wọ́n sọ wípé ó ń lo ẹ̀rọ ayélujára rẹ̀ láti fi incite àwọn èèyàn tó sì ń dárúgúdù lẹ̀ ní Nàìjíríà bó tiẹ̀ jẹ́ wípé Finland ló wà àwa máa wo ibi tí ẹjọ́ ti Nnamdi Kanu tó fẹ́ wọ́ sí ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Yorùbá mo bẹ̀ yín gbogbo ẹ̀yin ọmọ káàró oòjíire ó tó jíire pàápàá jùlọ àwa lómìnira gbogbo ọ̀nà tí wọ́n ṣe ní tí wọ́n tàn ní dárúkọ Sunday Igboho nínú ọ̀rọ̀ wọn tó bá di wípé àwọn aláṣẹ ti ṣetán torí wọ́n ti ṣetán báyìí láti tú bàbá wa lẹ̀ torí onírìṣà wọ́n ti fẹnu sí a sì dúpẹ́ lọ́wọ́ ọba ẹ wọ́n bu ọba kankan mọ́ a dúpẹ́ lọ́wọ́ Aláàfin náà gbogbo wọn pátápátá la dúpẹ́ lọ́wọ́ wọn ẹ wá mọ̀jà awora wa ràn iṣẹ́ kù tá a ṣe báyìí o torí wọ́n ní bárọ̀bárọ̀ okùn ní òrò adìyẹ o bárọ̀bárọ̀ okùn ní òrò adìyẹ o bárọ̀bárọ̀ Sunday Igboho yóò tún gbogbo wa a jà náà kíákíá kò wá sí ariwo tá a lè pa ní ìsìn bí kò ṣe wípé kí Sunday Igboho kọ́kọ́ gba gbogbo total freedom iṣẹ́ tó kàn wá nù gbọ̀ngbọ̀n láàpò yìí. ẹja wa ti bẹ̀ bọ́ sí Amẹ́ríkà níbi tá a ti ń gbọ́ wípé wọ́n mọ̀ ti ń dọ́gbọ́n sẹ́ndì lẹ́tà text message sọ́n ọmọ Nàìjíríà tó ti ní visa tẹ́lẹ̀ pàápàá jùlọ wọn láwọn journalist ẹ sì mọ̀ wípé wọ́n tún bọ́wọ́ lu executive order kan láìpẹ́ yìí pé àwọn ò ní fáwọn journalist níwèé ìwé ìrìnnà mọ́ wá sí USA wọ́n ní àwọn tó ti gbà tẹ́lẹ̀ tó ti ní visa wọ́n ní kàn sẹ́ndì passport wọn padà Nàìjíríà US mission ní Nàìjíríà ní embassy wọn kì í ṣe irọ́ kì í ṣe àwàdà o wọ́n ní wọ́n sì ń gba passport wọn wọ́n sì ń cancel visa tán ti gbà tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tó ti ra tíkẹ́ẹ̀tì tẹ́lẹ̀ tó fẹ́ lọ give lecture tàbí tó fẹ́ lọ ṣe seminar wọ́n ní gbogbo wọn báyìí wọ́n ní wọ́n ranjú mọ́ra wọn ni kí ló wá fà wọ́n ní code 22 kan náà kóòtì fáwọn wípé kí ni journalist tún ṣe fún yín tó ti wá jẹ́ ti Nàìjíríà àwọn kíní la ní ẹ bá wa ranjú mọ́ àwọn tó jẹ́ politician la ní ẹ ranjú mọ́ kí ni bóyá wọ́n ti ká nǹkan kan máwọn journalist náà lọ́wọ́ ni àmọ́ wọ́n sá ní Nàìjíríà náà ti ń revoke visa wọn eléyìí yóò kan wípé bóyá ò ní visa ọ̀sẹ̀ fẹ́ wá lọ gba visa èyí tó ti ní tẹ́lẹ̀ mú wá wọ́n ti fún 5 years tẹ́lẹ̀ wọ́n revoke wọ́n dín ipò pátápátá ni rèé apply tó bá kọ́ lára.
ó dá ẹja kó mẹjáde Victoria Land níbi tá a ti gbọ́ wọn ní gbogbo àwọn ọlọ́jà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ títì, gbogbo àwọn ṣeun lẹ́gbẹ̀ẹ́gbẹ́, gbogbo àwọn tí ò ní ṣọ́ọ̀bù tó ń fi orí gọ́tà tó fi ń ṣe orí ṣọ́ọ̀bù wọn tán kàn ta gántà síta tàbí tán gbé lọ́wọ́ wọn ní gbogbo wọn pátápátá ní ìsìn operation clear the road ní Victoria Island. Náà lẹ́ ń wo àwọn káyì pé pátápátá porogodo àtọjà wọn àtọlọ́jà làwọn máa gbé, àwọn fẹ́ fọ Èkó mọ́, àwọn ò fẹ́ gbọ́ pé Èkó dọ̀tí mọ́ rárá àwọn ò ní fààyè gbà gbogbo ohun tó bá ń dọ̀tí Èkó náà fẹ́ clear away. Bẹ́ẹ̀ náà ni àwọn tí ọlọ́pàá tán gbébọn dání ẹgbọ́ kí wọ́n sì ṣe lẹ́dọ́ lánàá náà nù, kí ni ìtumọ̀ ọ̀bọ̀n ìyẹn wá ń lejú korokoro ń gbébọn sókè. Àwọn ọlọ́jà kì í ṣàwọn criminal fẹ́ lọ bá, àwọn ọlọ́jà ni, ṣùgbọ́n àwọn ará Èkó ní ká fi wọ́n lẹ̀ pé ó ṣeé ṣe o pé àwọn boys kan wà tó yẹ pé wọ́n máa ń ní irin tútù lára o tó sì jẹ́ street náà ń sùn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn abẹ́ ibi tán kan gántà sí yẹn náà máa sùn mọ́jú, wọn náà sì máa gbé irin sára, iṣẹ́ ọwọ́ wọn ò mọ́, wọn ní kì í ṣe pọ́n fẹ́ yìnbọn lù wọ́n. Mo láwọn ọmọ Èkó ti fọwọ́ sínú. Àwọn tí wàá ń lagi ńkọ́, wọ́n tún gbé lagilagi lọ. Ẹ fáwọn kẹyẹn. Ẹ wo ọmọ wulẹ̀ lára yín láàrún pẹ́ ń fọ́ké eléyìí ò sùn wọn lóòótọ́ kò bójú mu ẹ̀kan kó kú òun bẹ́ẹ̀ kò ní ìdípẹ́ tún ń lo agbára mọ́ fi fọ́ ike. Ẹ kú iṣẹ́ takuntakun o, ẹ fọ Èkó mọ́ o, kò jù bá náà lọ, ilé àìsàn lélẹ̀. Bàbá sì rí ọmọ àbòkí kankan bẹ́ẹ̀ káwọn èèyàn wọn mọ̀ wá gbèjà wọn wípé Tinubu ò láìkì àwọn o, kàn náà rí ìdọ̀tí ìlú wọn bọ́n ṣe wá dọ̀tí bíi báyìí. Kí ló dé? Ó lè jẹ́ kó ń bẹ́ẹ̀ níbẹ̀ jẹ́ wá sáré dé Súlèjà ní Niger State náà níbi tá a ti gbọ́ wípé àwọn olóṣèlú náà ló kó oúnjẹ wá o, wọ́n sì invite àwọn èèyàn wípé ó yá a fẹ́ dára fún yín. Àwọn kan ní àwọn senator ní, àwọn kan ní House of Rep member. Mo ní èyí òwú kò jẹ́, mo ní wọ́n ṣàkó oúnjẹ wá ṣùgbọ́n wọ́n ní àwọn èèyàn ò ní sùúrù tó, àwọn tó fẹ́ pé oúnjẹ fún wọn lójú ń kán wọn ju bó sì yẹ lọ. Wọ́n ní pápápá náà bá du oúnjẹ àtàwọn tó pọ̀ wá, wọ́n pé ẹbìlà kó lójú ọ̀nà ẹ mọ̀ wulẹ̀ wá ṣèbò, ẹ mọ̀ present nǹkan kan, ẹ mọ̀ wẹ̀ sáìmù wa, ẹ mọ̀ wulẹ̀ ga kámẹ́rà, ẹ mọ̀ wulẹ̀ fi ṣe ìvẹ́ǹtì, ẹ kàn fún wa lóúnjẹ káwa mọ̀ bá ti wá lọ. Wọ́n bó oúnjẹ wọ́n sì lọ wọ́n rámáyé pẹ̀lú àwọn oúnjẹ ìmùní ibi tí ebi ń pa àwọn Nàìjíríà tó ń pa wọ́n dé nìyẹn. Wọ́n ní ẹ mọ̀ wulẹ̀ mọ̀ pé wà ń kọ̀ọ̀kan ẹ jẹ́ àwa tá a nílò ẹ̀ gangan bó ṣe ká wa lára tó náà láà sì gba oúnjẹ yìí. Àwọn láwọn èèyàn sì ṣe díẹ̀ o. Ní báyìí ẹjẹ́ wá dé Kaduna ní Mararaba gangan là ń lọ níbi tá a ti gbọ́ wọn ní àjọ NDLEA wọ́n ní wọ́n yabo company la lè pè é, ṣé company ní àbílé wọ́n ṣàlágbó náà ń ṣe ń bẹ̀ ìyẹn abs. Wọ́n ní ó wà illegal, wọ́n ní wọ́n gba láísẹ̀nsì, wọ́n ní gbogbo bẹ̀ ló dọ̀tí. Ẹ wo bí tó ti ń pọnmi tó fi ń ṣe àgbo, ẹ wo àwọn gorodóòmù tí wọ́n ń lò, ẹ wá wo bí tó ti ń ṣe náà tó ti ń dáná. Mo ní gbogbo alágbo kọ́ ló dọ̀tí báwọn o, ẹ wá wo àgbo lẹ́kọ̀ọ́. Àyà ní ọ̀pọ̀lọpọ̀ wọn dọ̀tí ọ̀gá mi, ó ní wọn ṣe ní standard tó yẹ kó ṣe, ó ní kó yẹ káwọn alágbo pàápàá jùlọ àwọn traditional medics ó ní ó yẹ káwọn náà ti gòkè àgbà jù báyìí lọ, wọ́n sì ń rówó. This is cooking area where they are doing the cooking. This is a cooking area. This is places for cooking. This is to prepare the season concoction. Maybe this one has stayed for maybe a month. This is a dot. This is a third. What about? Abẹ́ rí èwo làbúrò mọ́ wá láti wòra èèyàn sàn láti ní ìlera kéèyàn sì tún mu àgbo kó jẹ́ pé àgbo náà ni ó tún dákun tí ń ṣe èèyàn. Ẹ wo àwọn ọmọ wẹ́wẹ́, ọmọ ìsìn wẹ́wẹ́ tán kó sí dé àgbo, èmi ò fọnkún, èmi ò fọwọ́ nu kíní inú àgbo wọ̀ náà ni àwọn èèyàn sì ń wá lera látara abẹ. Ó mà ṣe o. Ìjà wa dénú ròyìn tí ó mọ̀ tẹ̀lé o, somebody tún lè ṣe somebody dalérú o. Wọ́n ní ilé láti ń kẹsàn-án ròde, òun ló dífá fún ìyàwó kì í ṣe ìyàwó rẹ̀ mọ́, ó dà pé wọ́n náà ti separate, ìyẹn ti rẹnu ọmọkiri. Ibi tó
ó ti fi àwòrán òun àti ọmọbìnrin rẹ̀ ìyẹn dọ́tà ẹ̀ ni ó fi síta inú ẹ̀ dùn ó kọ àkọlé sí pé my beautiful look-alike alákọ̀wé dọ́tà mo ní tá ń bí wípé ẹ look-alike kí ló kàn wá ń bẹ̀ pé ẹ look-alike àbẹ́ ẹ look-alike sọ́nbọ̀ jiyàn DNA ni pẹ́rẹ́ níyàwó rẹ̀ bá jáde wípé ẹ mọ́ dá lóhùn ó láìkì kó mọ́ káàkiri kúrúùsì ó láìkì kó mọ́ wá attention tí ó sọnù kiri orí ẹ̀rọ ayélujára pé ilé lòun wà o ọmọ rẹ̀ kan ọkùnrin pé kò béèrè rẹ̀ o jíìmù ló wà níbi tó ti lọ ń ṣe exercise ní ọmọ rẹ̀ wà lọ ló ti ya picture yìí o tó ti gbé síta bí ẹni pé òun àtọmọ òun ní cordial relationship pé kì í bọ́ ọmọ rẹ̀ sí ń lé o kò ráyè fún ọmọ rẹ̀ kò ráyè o pàápàá jùlọ èyí ọmọkùnrin tó jẹ́ pé ó ní ìdí presence ẹ̀ jù ó jọ bí ẹni pọ́ ọmọ yẹn kò tasánsán àwọn ọmọ tí ò tasánsán yẹn ó ní kò rí ọmọ yìí láti last year 2024 ó ló wá jáde èyí tí ó tasánsán nù wọn tó jóbìnrin ìyún ló tún wá lọ́wọ́ ó wá ń bá ya picture bí ẹni wípé cordial relationship wa wọn ní kò sí cordial kankan pé ó kàn ń tan àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára ni olódà bẹ́ẹ̀ ilé náà láti ń kẹsàn-án ròde ẹ̀sọ́ kan ló náà kó jáde yìí ó dá níbàyẹ̀ já sáré délé láàrin lọ́dún yìí ó àròjú ẹ̀ ó ṣùgbọ́n a rí tẹ́nàntì mo ti kọ́kọ́ wò pé irú ọba yìí jẹ́ òlélẹ̀ kí ló jẹ́ tó fi ń ba gbogbo nǹkan jẹ́ báyìí ìrẹ́ rẹ̀ jẹun yóò tán yín wá bẹ́kùnbẹ́kùn kiri wọ́n ní kò rí bẹ́ẹ̀ o àyà ní nípa ìwádìí tó ń ṣe wọ́n ní arákùnrin tẹ́nàntì ni ó gbalé wọ́n ní lẹ́yìn tí ó ti tún lé ṣeré gédé wọ́n ní láńlọ́ọ̀dù bá ní òun fún quit notice kó wá gbà yòókù owó rẹ̀ wọ́n ní wọ́n fà á kò sọ̀nà àbáyọ lòun náà bá ní ó dáa. ó kù tá a ṣe pé kàkà kíkú mọ́ jẹ́sẹ̀sẹ̀ yóò fi ṣàwàdànù ní ládùúrú iye tóun ti ná sínú ilé rẹ̀ ló wá léun lọ́sàn kan òru kan ó dáa gbogbo ohun tóun ṣe síbẹ̀ lòun ó bàjẹ́ òun wà tún disfigure rẹ̀ ju bó ṣe wà lọ ẹ̀wò bó ṣe tún lè ṣe règèdè mú níwọ̀ náà rí ìṣẹ̀lẹ̀ òun lé báyìí lóòrè kọ́ tiẹ̀ gbogbo ohun tó fi tún gbogbo bí ìṣe ní ìsìn ó tó ralẹ̀ half plot nítòsí gbogbo adúrò owó tó ná wo bó ṣe tún lè ṣe bí paradise ìwọ náà ńlé wọ́n sá ní àìdíà àti ìgbésẹ̀ tí àwọn tẹ́nàntì mọ̀ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ìlélẹ̀ wọn balẹ̀ jẹ́ wọ́n sì ní àwọn láńlọ́ọ̀dù náà wọ́n ní wọn ìbésù bẹ́gbà wọ́n ní wọ́n máa sọ wọn ní àwọn tí yóò bá wọn tún lè ṣe náà wọ́n gbà lé pàápàá jùlọ àwọn ọmọ yahoo tán bá ti tún lè ṣe rìn gidi tán báyìí wọ́n á kàn fún wọn ní quit notice ni wọ́n láwọn yẹn ò tiẹ̀ wá dúró pé kán gbé ẹjọ́ lọ ilé ẹjọ́ mọ́ pé pápápá ìdájọ́ ọwọ́ lóníkálukú ń ṣe àti tẹ́nàntì àti láńlọ́ọ̀dù wọ́n sì rìn lọ́tọ̀ọ̀tọ̀ káwọn mọ́ pàdé mọ́. ó dáa ní báyìí ẹjẹ́ wa dọ́sọ̀bí oníbi tí àtà ọjà ti ganu sí máìkì wọ́n sọ̀rọ̀ wọ́n bínú wọ́n fi bínú sọ̀rọ̀ díẹ̀ wọ́n sọ̀rọ̀ nípa politics pé olódòdó làwọn ó dìbò fún ṣùgbọ́n lórí condition kan terms and conditions náà ni wípé gbogbo owó tó jẹ ìjọba àbílẹ̀ Ọ̀ṣun kó kó lé gómìnà wọn lọ́wọ́. èmi ni mo ní SSG ẹnìkan ló ní gómìnà ẹnìkan ló ní chief of staff ẹnìkan ló ní deputy kí wọ́n pe àwọn agbára jẹ́ra bá fáwọn yẹn lájọ sùn lábújá ìlú ṣe aṣáájú àbájọ́bẹ̀ fún tí ó sọ torí pé wọ́n nílò ìbò wa lọ́sùn Ọ̀ṣun ṣe fọwọ́ rọ́ sẹ́yìn pẹ̀lú òtúmọ̀ ẹ má sì wà níbẹ̀ nígbà ológun mẹ́rìndínlógún mo ní Òṣogbo tí wọ́n mi sí Tinubu wípé àpò ìbò Ọ̀ṣun state fún kí ni wọ́n bàrẹ̀ wù wọ́n bá àwọn owó wa ẹ̀yin tẹ́ ẹ wà nígbànú àti bá Tinubu sọ̀rọ̀ ẹ sọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó fún gómìnà wa ní owó wa tí wọ́n tẹ wá. wọ́n bá wá ní ìgbà ìbò ẹgbẹ́ mi wọ́n dá ìlú kókóró yìí bọ́ fún owó. wọ́n ẹsẹ̀ wọn pa mọ̀kún mẹ́kọ̀ọ́ ní ọkùnrin yìí ni ó ní kábíyèsí wọn ó lo jọ́dí ẹ̀ láhàámọ́ àbí bàbá lu ẹ̀wọ̀n wọn ó lo jọ́dí ẹ̀ láhàámọ́ àṣà o bàbá lu ẹ̀wọ̀n inú ọba wo lórí ilẹ̀ Yorùbá tọ́jọba gidi tí irú nǹkan bá ń simá lórí ọba wa Aláàfin Ọ̀yọ́ nígbà tí wọ́n pè wọ́n pé kí wọ́n wá jẹ ọba nílùú Ọ̀yọ́ wọ́n padà lọ Canada wọ́n lọ resign débi pé bàbá Ọbásanjọ́ gan sọ pé nígbà tí wọ́n kọ́ ni wọ́n fi yàn joyè tí wọ́n ló ń tọ́ wọn tún sí ilé mọ́ for example ọba wa náà nílùú Ògbómọ̀ṣọ́ His Imperial Majesty ọba Gandhi Afọlábí Ọláoyè ìlú èbó làwọn náà wà tẹ́lẹ̀ àgbọ̀ kàtàkàtà bánabànà irú ètò ọba tiẹ̀ ó pé túbẹ̀dù àbí nǹkan yìí tọ́lọ̀ dánwò sójú ètì yìí ni Ọ̀yọ́ tún jí bàbá Ọ̀yọ́ tún jí ṣé bá rí bó ṣe múra kankan tó bá sọ bá àlùmí ni bó ṣe rán mú sọ̀rọ̀ náà ló ti múra kankan tó wà máa wá ẹ̀sùn sáwọn ẹlẹ́ni lẹ́sẹ̀ àti tó rí àti tó rí ẹ̀ńgbò dìbí tó bá tiẹ̀ ní sí oníkèésí àwọn nìkan ni wọ́n mú kí lọ́ọ̀kà wà pẹ̀lú àwọn tí wọ́n mú àní wọ́n mú ọba àlù rẹ̀.
oore ọ̀fẹ́ tó ga jù ayọ̀ tí kò lópin Jésù yóò fi fún wa àwa yóò máa yìn ọ́ bàbá àwa yóò máa ṣàfẹ́rí rẹ̀ ayọ̀ tí kò lópin Jésù yóò fi fún wa ìbùkún ọ̀run o oore ọ̀fẹ́ tó ga jù ayọ̀ tí kò lópin Jésù yóò fi fún wa. Àmọ́ mi àti àwọn bàbá mi dáadáa àwọn amúrin yẹn dáadáa orin ayọ̀ ni ṣùgbọ́n ara àwọn old songs ayọ̀ ni ayọ̀ ni o ayọ̀ rẹpẹtẹ ayọ̀ lọ́lọ́run fi pẹ̀kun òun náà ló fi pinlẹ̀ ìdílé aláyọ̀ ìyádá ọgbọ́n ọpẹ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run nínú oṣù kẹsàn-án ẹ̀yà yìí lógo àgbékùndùsì òṣùbà ńlá la gbé fẹ̀yìn Ọlọ́run torí ẹ̀yin lẹ dá wa sí kí a mọ̀ nǹkan kan sí àwa ti yọ̀lẹ́sẹ́ Ọlọ́run lọ́rùn bíi abẹ́wà rí àtúntí wọnú oṣù kẹsàn-án àkàbà kẹsàn-án la tún gbẹ́sẹ̀ lé mímọ̀ ṣe wa kọ́ agbára wa kọ́ kì í ṣe pé bóyá torí dókítà ta ní o àbí torí pé à ń jẹ tí kì í ṣe GMO àìmọye àwọn tó ti gba vaccine COVID tá ti bá lọ pé wọ́n ti ẹ̀ tún gba vaccine lásán ẹ jẹ́ àmọ́ dúpẹ́ o gbogbo ọ̀nà ìkàfùmọ̀ dúpẹ́ adáwọ̀ ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ náà ni mo mọ rírì ẹ̀yin tèmi já mi jùlẹ̀ já mi sọ́kọ̀ ọlọ́pọ́n gbogbo bá a ṣe ń kọ́wọ́ rìn náà ní ìwọ ọmọ èyí ọ̀rọ̀ rẹ ti sú ọ̀rọ̀ mi ò sún ọpẹ́ ni fún Elédùmarè mo mọ rírì yín gan ni àyà náà ni mo kí yín o àyà náà ni mo kí yín ó ní ẹ lówó gẹ́gẹ́ bí mo ní kí gbogbo àwọn ìyàwó òun ó ní kí àwọn dádì náà gbogbo yín mo kí o láì ṣe èèyàn kan kù oríkì ilé ìyá mi ògùn mi lọ́dọ̀ yín o pé ọmọ òkíní kan dání kan sí ọmọ bó òkíní kan kílẹ̀ nìkan ó sì gbogbo yín pápá mo kí àwọn ará Ọ̀yọ́ mo kí àwọn ará Ifẹ̀ mo kí àwọn ará Ìjẹ̀bú mo kí àwọn ará Ìgbà mo kí tèkìtì mo kí tòǹdó mo kí tìjẹ̀ṣà bẹ́ẹ̀ náà ni mo kí tìwó mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Kwara náà àníṣẹ́yìn kú àti Kogi mo kí gbogbo ẹ̀yin tòǹdó mo kí pátápátá mo kí gbogbo ilẹ̀ Yorùbá àwọn olókùn tí mi ò ti bádàn mo kí gbogbo ẹ̀yin tí ibo tún ni náà ẹ bá ń kí wọn ẹ bá ń fikún wọn gbọ́dọ̀ yẹ nìkan kan lẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ kò nígbà tí n fẹ́ tẹ́ gbogbo yín mo kí mi dẹ̀ o ẹ káàbọ̀ sínú ìròyìn tòní the first edition in the month of September ní oṣù kẹsàn-án gbogbo ìdáwọlé wa ní oṣù yìí yóò yọrí sí rere o ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kàn wá. ó rí àwọn òfin mọ́ pẹ́jù bẹ́ẹ̀ bá fẹ́ pè mí ní ìbá ròyìn ìbá kéde fún Yorùbá nation fún Oòduà nation ìjàlódé tó rìn dòwe àtọ̀yọ́ àti Ifẹ̀ àti gbogbo apárápátá ìkànkan náà ni wá o àti dọ́gba agbédè ara wa ẹjẹ́ àfèdè ara wa ká fi yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. mo sì ti sọ mo ti mẹ́nu lé wípé ẹ jọ̀ọ́ ẹ mọ̀jà àjáàjà olójú kan àti ẹni tó fọjú méjèèjì ìjà yẹn ó léwu ẹjẹ́ àjàjà ta lè parí bá tutọ́ síra wa lójú ká tún fara wa mọ́ra ó ṣe rí inú àwọn àtẹnu ò lè ṣe kọ́ mọ́jà páàní ìjà yẹn irọ́ ni o ṣùgbọ́n ẹ mọ̀jà àjáàjà àwọn kan máa ń sọ àwọn ò tẹ̀lé òmìnira mọ́ ẹni tí ò bá tẹ̀lé òmìnira kí ni ó tẹ̀lé méjì ni ìṣẹ́dá kó wà nú àhámọ́ tàbí kó omi ìnira àti òmìnira. It's either you are free or you are in bondage. Ṣé ẹ fẹ́ padà sí Egypt yìí ni? Ẹ fẹ́ padà sí Egypt. Ẹ rò pé àwọn ọmọ Israẹli ọjọ́ sí náà ẹ rò pé kò sí jà láàrin wọn. Tẹ́lẹ̀ ká láwọn ò lọ́mọ. Kó ṣe rí náà rè é. Kó sì ń strange sí yín. Bó ló ṣe wá ń strange sí yín? Apá ti Kìrìsìtẹ́nì yóò yá dáadáa mi ò mọ̀ bóyá rú story yẹn wà nínú Kùránì o. Wọn ò sì mọ̀ bóyá ó wà fún àwọn oníṣẹ̀ṣe náà. Ṣùgbọ́n story bí àwọn ọmọ Israẹli ṣe kúrò ní Egypt ló kọ ẹrú. Ẹrù pò yí sí ní ẹ̀gbọ́n tó ń sọ fún Mósè ni. Ń tọ́jú Sunday Igboho mọ̀ rí kí mọ̀ sí kékeré àwọn tá a gbà fún Sunday Igboho gan lára wa ara wọn kan tí ó mọ̀ sọ pé kí ni ń ṣe gan pé bó ní ṣe ń ṣe yìí ó ń sọ̀rọ̀ jù wọ́n sọ bẹ́ẹ̀ fún Mósè akálòlò pé ibo ló ń kó wa lọ ìsójú rẹ̀ fọ́ ni ó bá ti fi wálẹ̀ nínú oko ẹrú yìí ó dáa ṣe mọ́ àwọn fẹ́ padà sí ọ̀dọ̀ Fáráò mọ́ kó ààrẹ parun nínú tó fẹ́ kó a lọ yìí ṣé ẹ rí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí òkun pàwájú ni ògùn Fáráò lẹ́yìn ẹ mọ́ padà sọ́dọ̀ Fáráò ó bẹ́tà kẹ́ẹ̀kan lu òkun o Ọlọ́run sì dúró dè yín bẹ́ẹ̀ gbogbo ń tẹ́ ẹ rí bíi kínní àwa tún dúpẹ́ lọ́wọ́ Aláàfin of Ọ̀yọ́ ẹ mọ̀ pàrọ̀ sí mọ́ tẹnu mọ́ ń bí pé gbogbo bá a bá ṣe ń pàkíyèsí wọn sáwọn nǹkan kan torí relationship táwa rí láàrin àwa àtàwọn ò ní bá tiẹ̀ sáré Ọ̀yọ́ ṣùgbọ́n ọmọ Yorùbá ọmọ Oòduà níwá ẹjẹ́ àmọ́ ló méjèèjì òun náà ni wípé bàbá sọmọ
bí bàbá bá mẹ́hẹ ọmọ mọ̀ bí ó ṣe pàkíyèsí bàbá rẹ̀ sí tọmọ náà bá mẹ́hẹ bàbá lè fi àgbà rẹ̀ jẹ òun náà lẹ́rí tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àtàláàfin ẹjọ́ ẹjẹ́ àṣemẹ̀dọ̀ ẹjẹ́ àmọ́gbàgbé ń ta gbé lọ́wọ́ ẹjẹ́ àkọ́kọ́ wá òmìnira fún ẹni tí Ọlọ́run lò láti wá òmìnira fún wa ẹjẹ́ àwá òmìnira Sunday Igboho ẹjẹ́ àpalariwo ní tí ń ṣẹlẹ̀ ṣe rí inú àwọn ọ̀tá ìdùn o àwọn tí wọ́n advance nínú àwọn pláànù wọn ni mò ń bọ̀ o ẹ rí pé mi ò kíra mi lónìí ọ̀rọ̀ serious òun ni mo fẹ́ gbé wá Ọlọ́run ló sì ní oṣù tuntun ló ṣe bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká síra wa lóṣùṣù ọ̀wọ̀ gbogbo ìjà tá a bá jà ẹ jẹ́ ajá ń bò ń kẹ́lẹ́ nínú ilé ẹ jẹ́ ajá lábẹ́ òrùlé wa bí tọkọtaya bá ń jà bálejò bá dé wọ́n ṣe kíni wọ́n mọ̀ rẹ́rìn lódìlódì ẹ̀rìn tí ò dénú wọ́n bá sì tálejò bá tún lọ wá ṣe kíni wọ́n á tún bẹ̀rẹ̀ ìjà wọn ṣùgbọ́n ìjà ó máa ń strengthen relationship ni ẹ jẹ́ ká lo ìjà yìí láti strengthen ìfẹ́ relationship tó wà láàrin ọba méjèèjì ó sì ti dá Aláàfin náà ti jáde wọ́n ní àwọn tó sọ̀rọ̀ lánàá tá a gbóhùn wọn wá fún yín wọ́n láwọn kọ́ làwọn rán wọn ṣẹ́ o wọ́n láwọn kọ́ làwọn rán wọn ṣẹ́ o wọ́n náà jí sí ara wọn ní kọ́mọ́ bá àwọn lórúkọ jẹ́ mo ní ó ti ẹ̀ dá ọba náà ti kọ́gbọ́n n tá à ń sọ fún wọn rèé pé àwọn kan wà sẹ́ẹ̀ tán fẹ́ kó tó jẹ́ pọ́mọ Ọ̀yọ́ náà níyàn tán sì fẹ́ mọ́ ti ọba ẹ rí i pé ọba ní ìṣe ọba Aláàfin àwọn náà ó jókòó dáadáa pé ẹ wá iṣẹ́ tí ń bá rán yín ẹ mọ́ rè jẹun ó dá yóò ya èèyàn mọ́ rìn kò ní yẹ́ ẹlẹ́ẹ̀kí ń parí èèyàn mọ́ rìn kó rí mọ́ mi o ẹ jẹ́ ká fi kọ́ síbi kan ní abẹ́mu ẹ mọ́ bu ọba kankan o ẹ jọ̀ọ́ àwọn tó láwọn ò sí mọ́ wọn padà wọn sá lè lọ sínú ìyà àhámọ́ ó dàbí ẹni tó wà nínú prison ní tó fẹ́ jáde tí gbogbo wa sàn ní àjáde tí wọ́n wá bínú wípé nígbà tẹ̀sí jáde ọ padà sínú prison ọmọ mọ̀ padà nínú prison yóò yàpọ̀ ní yẹ́lẹ́ ó dá gbogbo àwọn àkórí ìròyìn ta ní fún wa lónìí ó pọ̀ débi wípé a ṣe pápá pani bá a ṣe lánàá táàjì ò pẹ́ jù nǹkan èjì báyẹ̀ wọn bá pín kókalẹ̀ kókàkó belé ìtẹ́ bá pàdé inú abala lérè fi ayọjú lójú fèrèsé ni báyìí bá wà mọ̀ kíra wa nínú àkójọpọ̀ ròyìn alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nú àwọn àkórí ìròyìn tòní àdé ọ̀dọ̀ El-Rufai ìròyìn lérèfé kékeré takanra mú wá fún yín lánàá wọ́n ti fẹ̀ lójú El-Rufai ti gba Channels Television lọ lọ́dọ̀ Ṣeun ó lóun fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀ nìkún òun ó ní wọ́n ń pòun lórúkọ láti ìgbà tí àwọn ti kó àwọn tọ́ọ̀gì tán wá àtàkì àwọn ó lóun sì mọ̀ wípé state government Kaduna ló wà lẹ́yìn wọn pé òun àti gómìnà wọn àwọn èèyàn àwọn ọ̀dọ́ rẹ̀ àwọn òun ò mọ̀ rí òun ò mọ̀ rí òun ìsọ̀rẹ́ rẹ̀ pé kí ló wá dé tó fẹ́ da ẹgbẹ́ àwọn ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ó ní federal government náà ń pòun lórúkọ wọn sọ wípé òun wà security threat wípé òun jẹ́ threat sí security Nàìjíríà pé torí ẹ̀ náà ṣe fòun jẹ́ minister tó ń ti jẹ́ 16 years ago sóun ni yóò ṣẹ̀wà àwọn gun ní ìṣe pé torí pé wọ́n fòun jẹ́ minister táwọn á ní security threat láti 16 years òun sì ń rìn fandafanda bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan níwájú tẹ́lẹ̀gùsí federal government tán tó bẹ́ẹ̀ láti fòun pátá ìmásífù gọ́ bó ti yí orin mọ́ ń tèmi bẹ́ẹ̀ náà ló sọ ní túrú jíbélò wà ń bẹ́ẹ̀ ọ̀gá àwọn agbésùnmọ̀mí báyìí ní Zamfara tó fi dìkà tó fi mọ́ Katina ó ní wọ́n rí nǹkan kan ṣe sí bó lòun ṣe jẹ́ security threat ó ní ẹgbùn láàyè òun fẹ́ sọ̀rọ̀ ó sì sọ àmúbọ̀ àmọ̀rọ̀ rẹ̀ wà fún yín bàbá kò mẹ́tàn áyà lọ́dọ̀ yìí kan rẹ̀ Professor Usman ẹ ti rántí wọn ganu sí máìkì ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí ní Katina ní territory olóògbé Buhari wọ́n lọ́mọ Katina làwọn náà wọ́n lọ́dọ̀ àwọn náà ti pa 50 people nínú mọ́sálásí wọ́n ní àwọn ọmọ Nàìjíríà sì sojú fóró wọ́n sì ti yá àgbàgbé bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀ mọ́ ní tẹ́lẹ̀ nǹkan ẹ mọ iye ìṣẹ̀lẹ̀ láabi tí ń ṣẹlẹ̀ lójúmọ́ ni tẹ́lẹ̀ pé ti yín náà wà gbé sọ́kàn everyday ní ìṣẹ̀lẹ̀ láabi ń ṣẹlẹ̀ mẹ́hun aláwọ̀ ọmọ Nàìjíríà kan gan wọn mọ nǹkan kan tí ń ṣẹlẹ̀ yín máa ń yàn lẹ́nu bá bá ń sọ̀rọ̀ báyìí pé ẹlòmíì ò mọ̀ wípé wọ́n pààyàn 50 ní mosque ní Katina ó sì ń gbá Àbújá lára àwọn èèyàn wa wọ́n bá sọ fún wọn báyìí wọ́n ní irọ́ ni nínú Nàìjíríà táwọn wáyé kò ṣẹlẹ̀ wo information is power àwọn èèyàn wọ́n underestimate information wọ́n undersize information Nàìjíríà wọ́n rò pé kí ló wọ́n wò wá bí kí ló ṣe wọ́ tó ń pariwo tó ń fẹ́ fún lójoojúmọ́ tó gbé ọ̀rọ̀ Nàìjíríà sọ ṣé wọ́n ní olùgbàlà ni àwọn gbádùn nù Nàìjíríà àwọn sáré ajínigbé òjẹ́ àwọn tó pélé tẹ́tí ẹ̀ ń sọ ìgan ọ̀pọ̀lọpọ̀ wọn Nàìjíríà ò bìlíìfù pé ń ṣẹlẹ̀ o
ṣé ẹ rí bàbá kó ń bẹ̀ tán ó ní àmú gómìnà wọn wá òun náà lọ síbi tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ àwa ní wàá fẹ́ lójú ṣé ẹ rí tán ṣe ń Katsina tán ṣe ńlẹ̀ Haúsá òun náà fẹ́ ṣe ní Babanla àbí Babanla sì ni torí ìyá mi Yorùbá oyè wọ́n pàkíyèsí wa sí pé Babanla náà ń pè mọ́ àti Babanla àti Babanla bàbá sá wà ń bẹ̀ ńlá náà sì wà ń bẹ̀ wọ́n jókòó ní ọ̀rọ̀ méjì ọ̀rọ̀ Yorùbá méjì náà jókòó wọ́n ní tán fẹ́ ṣe ní Sambisa ẹ mú fóònù yín jáde rè Google àwọn bàbá wa ànídàpọ̀ wọn já wa sí àwọn nǹkan kan ntán fẹ́ ṣe ní Sambisa ntán ṣe ní Sambisa jàre ntán fẹ́ ṣe ní Babanla ẹ lọ wo forest Babanla bó ṣe tó Babanla ìṣe ìlú kékeré Babanla ìṣe kìí ṣe inú igbó kan téèyàn lè fẹsẹ̀ rìn láàrin wákàtí kan sí méjì bó o gbé mọ́tò dání wọ́n lóò tí ì lè rìn Babanla já láàrin wákàtí 6 sí 7 ẹ̀yin náà ẹ mọ̀ jiyàn ẹ mú fóònù yín jáde bẹ́ẹ̀ náà ni ẹ ti gbọ́ nígbà tá a gbéròyìn kan lọ́jọ́ sí wípé wọ́n ní airport kan ní Kogi táwọn èèyàn ò mọ̀ sí private airport táwọn ọmọ Nàìjíríà ò sì mọ̀ pé airport wà ń bẹ̀ wọ́n bá ń sọ pé àwọn ìpínlẹ̀ tó ní airport Nàìjíríà àwọn ìka Kogi mọ̀ kí ló wá dé activity sì ń lọ ń bẹ̀ ẹ ti sùn yóò bá sùn tán bá fi lè sọ Babanla di Sambisa mọ́ yín lọ́wọ́ yóò lè o kán tó rí ìdíjókòó ń bẹ̀ kẹ́ ẹ tètè sí kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí pọ̀fọ̀ fún wọn pé ọmọ rí igbá kan ìrí ìdíjókòó pé gbogbo àbá alágẹmọ wọn kó òòsà òkè ó dànù nǹkan gbàlérò fún yín kì í ṣe kékeré o ó dà à ń bọ̀ ń bẹ́ẹ̀ mọ́jà àròjọ́ jù àfẹ́ lójú Ọlọ́run ó sì fún aṣọ tó rọ́ Ọlọ́run gangan lọ́rọ̀ bàbá kò ń bẹ̀ tán lórí ọ̀rọ̀ ti El-Rufai bẹ́ẹ̀ náà ni ṣé òsàn ní dúró sẹ́gbẹ̀ẹ́ kọ́nà kan ló ń wò báyìí ló náà ní ẹjẹ́ kò ń sọ̀rọ̀ rẹ̀ ẹjẹ́ kò ń dá lóhùn pé El-Rufai tẹ̀ ń wò yìí lóòótọ́ wọ́n ń pè ló kọ ṣùgbọ́n náà wọ́n ní tọ́ bá gbìn lọ́ọ̀ká ó lè gbin lápò fi kálùbọ̀sà pé ó ti gbin irúgbìn burúkú ó ti gbin irúgbìn mọ̀nàfíkì pé nígbà tó wá fẹ́ mọ́ kórè rẹ̀ ní ìsìn ó wá ń dùn ún wọ́n ní bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ insecurity ilẹ̀ Haúsá wọn ní lè yọ orúkọ El-Rufai gbọ́n mẹ́jàre mo ní ṣe lóòótọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni ó dà àwọn bọ̀ bẹ́ẹ̀ wọ́n ní káfáwọn láàyè kàn sọ̀rọ̀ wọn ni ó dà bàbá débẹ̀ á fún yín láàyè bàbá kò ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ Àtíkù fohùn ránṣẹ́ lórí election tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers níbi tí ẹgbẹ́ APC ti kógojá out of 24 kan àwọn kó 22 àbá out of 22 wọ́n ṣàfi méjì ilẹ̀ fún PDP nínú bá bí bọ̀dá Àtíkù mo ní sẹ́ ó ti kó nù ẹgbẹ́ PDP ó ní kì í sọ̀rọ̀ ẹgbẹ́ lélẹ́yìí ó ní impunity ni ó ní wọ́n ti jà wọ́n lólè nípínlẹ̀ yẹn ó sàṣọ oríṣiríṣi ọ̀rọ̀ ó tabá FCT minister mo ní àmú wá fáwọn èèyàn wá ibi tá a ti ń sọ yún lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni ìjọba ti pàkíyèsí wa sí wípé wá bá wa gbéròyìn só gbé àbí tó dípá jẹ́ ìjọba ò ní gbé mo ní kí ló dé ebi ìròyìn Nàìjíríà ni wọ́n ní àwọn dúnkokò mú àwọn gencos mo ní kí ló dé ṣe torí pé jẹ wọ́n lówó ẹ̀wọ́gbọ́n onígbèsè tí ò fẹ́ sanwó àwọn ní rárá kò rí bẹ́ẹ̀ wọ́n ní àwọn gangan wọ́n ń dákún wàhálà bí iná national grid bó ṣe ń fojoojúmọ́ já wọ́n ní bọ́n bá sì yọ wọ́n kó lórí national grid ní ìsìn wọn ní rí nǹkan generate fún ọmọ Nàìjíríà àwọn ọmọ Nàìjíríà sì wọn ní gbọ́bọ̀rọ̀ sí rí àwọn náà padà mọ́ tẹ̀sí lójúmọ́ lẹ́yìn náà tẹ̀sí lójú tẹ́lẹ̀ wọn ní nídìí èyí kí n bọ́n ganu sí máìkì ẹ gbọ́ ṣé ká jíṣẹ́ wọn ká jẹ torí ọmọ Nàìjíríà national grid òdà à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kó bẹ́ẹ̀ à ń lọ sẹ́kù tààràtààrà láàrin gbùngbùn Èkó ní o níbi tó ti ń kọ orin Òbésèré fún àwọn tó fẹ́ sọdún eégún àwọn oníṣẹ̀ṣe wọ́n ní eégún be careful na express you dey go e don happen you don tire wọ́n ní kí àwọn eégún kan be careful wọ́n ní àwọn ará ọ̀run tó fẹ́ sọdún wọn wọ́n láwọn ará ayé ti fẹjọ́ wọn sùn àwọn mú láwọn wò wọ́n láwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó wọ́n náà ni wọ́n gahùn sí máìkì tí wọ́n fẹ́ kí gbogbo àwọn ọmọ Èkó kí wọ́n fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ egungun yìí o wọ́n láwọn ò báànù egungun àwọn tí ń gbèrò yìí fò gànà kiri àwọn ò láwọn báànù ọdún egungun àwọn oníṣẹ̀ṣe free láti sọdún wọn ò ṣùgbọ́n egungun tí ń ba property jẹ́ egungun mo ní ẹ fẹ́ fún Olúwo lọ́rọ̀ sọ rẹ̀ wọ́n ní kì í sọ̀rọ̀ pọ́n fẹ́ fún Olúwo lọ́rọ̀ sọ wọ́n ní kí àwọn oníṣẹ̀ṣe náà sí mẹ́dọ̀ bó lẹ́sẹ̀ mọ́ sọdún egun tẹ́ẹ̀nì káwọn èèyàn rìn tẹ́ẹ̀mọ̀ nà wọ́n lẹ́gba láwọn tí ìsara yín
tẹ́mọ̀ bà nǹkan jẹ́ mo ní sàn bà nǹkan jẹ́ rí ni wọ́n náà bà nǹkan jẹ́ o wọ́n ní nídìí èyí àwọn ará ayé ti fi ẹjọ́ ará ọ̀run sùn kó má jẹ́ pé àwọn ó bánu àwọn ará ọ̀run pé ká máa sọdún wọn lọ́rùn mo ní ẹ mọ̀ sí bẹ́ẹ̀ o ẹjọ́ kan sọdún wọn o ará ọ̀run kéékèèké àmọ́ bẹ́ẹ̀ àyànjú ròyìn yẹn tó ló ti fẹ́ di yánpọnyánrin àwọn oníṣẹ̀ṣe ti fẹ́ máa tanu bá kìíní pé ṣé ẹ̀yin mùsùlùmí ẹ̀ tún wà ní ẹ̀ eléyìí kì í sọ̀rọ̀ mùsùlùmí ẹ̀ jẹ́ á sọ̀rọ̀ síbi tó ọ̀rọ̀ wá o ẹ̀yin náà ẹ sí mẹ́dọ̀ ẹ mọ̀ jẹ́ kí àwọn títí ń bu yín tẹ́lẹ̀ kan jàre yín bẹ́ẹ̀ bá ń sọdún ẹja bínú àkójọpọ̀ òròyìn náà kó má dàbí ẹni pé kìíní. bàbá kò ń bẹ́ẹ̀ à ń lọ tààràtààrà sí ọ̀dọ̀ àwọn oníjàgídíjàgan mùsùlùmí ní Niger State ibẹ̀ láti gbọ́ wọn ní bọ́n ṣe pa Deborah àwọn tó ti pa ẹlòmíì o wọ́n sọ̀kò lù wọ́n láwọn ọlọ́pàá gbà tí ọmọbìnrin ni àwọn ọlọ́pàá gbà tí lọ́wọ́ àwọn yúùtù wọn tó ti pa ẹlòmíì báyìí ó sọ̀rọ̀ sí mọ́ ọmọ náà ni o. à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là. bàbá tí wàá kó ń bẹ́ tẹ́lẹ̀ láti káde gbogbo rẹ̀ lẹ́ẹ̀jẹ́ àyà sí ọ̀dọ̀ àwọn oní GMO gbogbo ọ̀nà wọ́n ti tú jáde yẹ́yẹ́ báyìí wọ́n ní kò sí nǹkan kan tí GMO fi ń ṣèyàn wọ́n láwọn fẹ́ sọ ọ̀rọ̀ àwọn sì fẹ́ fẹ́rí lé wọ́n ní ẹ kó àwọn àgbẹ̀ yín jáde tó ti gbin irúgbìn GMO rí wọ́n náà ló ń ba ilẹ̀ jẹ́ kì í jẹ́ kí irúgbìn míì wù wọ́n ní rọ́ ni wọ́n ní kò sí nǹkan kan tó jọ̀rú ẹ̀ wọ́n láwọn fẹ́ fún yín ní vivid specimen and èwo nǹkan lẹ́yìn wọ́n sáà náà fẹ́ fún yín ní ẹ̀rí wọ́n náà sì fẹ́ pé àwọn scientists àwọn onímọ̀ ẹ̀rọ kan jáde kan wá já àwọn ní ọ̀rọ̀ GMO yìí sítorí owó náà lẹ́sẹ̀ ń ṣe tẹ́ ń lọ tẹ́ ń bọ́ bí ilẹ̀kẹ̀dì sítorí owó náà ni wọ́n ní kì í sítorí owó Ọ̀gbẹ́ni Bobby owó náà farabalẹ̀ gbọ́ àwọn tí ó yóò bá pààyàn lára àwọn ò ní buwọ́lù wọn ni ẹ fẹ́ máa gbé wa sórí kẹ̀kẹ́ ológeere gbogbo ayé ló ti sọ owó wa láti mọ̀ wọ́n ti ẹ̀ sọ ní Russia wọ́n ní ẹni tán bá ká GMO mọ́ lọ́wọ́ wọ́n náà ń dájọ́ ọkú fún un ní kí ló wá dé wọ́n láwọn ò mọ̀ ro GMO tán lóhùn Russia wọ́n ní ṣùgbọ́n eléyìí táwọn approve Nàìjíríà ṣe wọ́n ní kò balẹ̀ jẹ́ kò sì jẹ́ èèyàn kankan lẹ́dọ̀ mo ní sẹ́ síríọ́sì ó dáa fún yín láàyè ẹ ṣàtótónu yín àwọn judges wà ń bí panel of judges ṣe ti ṣe tán àwọn èèyàn mi wọ́n jọ́ọ̀jì yín bọ́rọ̀ yín bá so èso rẹ̀ wọ́n lẹ́yìn ọ̀tẹ̀ tí wọ́n ní kò lè so èso rẹ̀ wọ́n ní kò lè so èso rẹ̀ ọ̀rọ̀ GMO ṣé ká trash news yìí àbí ká gbọ́ ẹ̀jẹ̀ àgbọ̀ ká mọ̀ sọ pé ṣe bí àwọn ní ká gbọ́ lọ́jọ́ sí ká mọ̀ fi gbígbọ́ sáláìgbọ̀ ẹ̀jẹ̀ àgbọ̀ ká lè tètè defend ara wa báyìí à ń bọ̀ ń bẹ́ẹ̀ kò ní jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn bí àfikún bá wà àmọ́ jó mọ́ ẹ mọ́ bá a sì mọ́ fi tó yín létí pé ajó ilé ìmọ̀ ni o kódà ní pápá ẹjẹ́ àwọnú abala tí ó mọ̀ tẹ̀lé abala news flash ẹ lè pè ní flash news a máa dorí èbó kodò ní ìtànpẹ̀ labala sáná wọlé mọ́ mi Dọ́lápọ̀ Akins wọ́n ní wọlé sáná wọ́n ní méjèèjì the same thing náà ni ìdá ẹ̀ bá kọ́kọ́ dé síwájú alákọ̀ọ́kọ́ ní abala àti ìyá picture wa nǹkan mi ò fẹ́ kí ròyìn wọn pẹ́ mọ́ ẹjẹ́ ìyá picture wa the first picture in the month of September ẹ̀wẹ̀yẹ àbí ká fi drone yà ó dẹ̀ wò òkè drone lábẹ́ fi yà káyà náà wá picture wa ká mọ́ sàlejò ó dà oorun orí kẹ̀kẹ́ lábẹ́ rẹ̀ ó yá ẹ̀ṣẹ̀ pọ̀ yá wa náà ọ̀ṣọ́ ẹ̀ náà lẹ́lẹ́dì wa o oníkẹ̀wẹ̀yẹ ẹ̀ṣẹ̀ mú ṣin kásọ̀ ọlọ́ọ̀ṣàṣínú wọ́n ní kẹ́ bàbá wa orí ìsòrí ọlá wọ́n ní tàlẹ̀sì ọlọ́ọ̀ṣàṣì inú náà ní aṣọ ọlọ́ọ̀ṣàṣì wọ́n ní aṣọ ọlọ́ọ̀ṣàṣínú ẹjá tún ṣe ó ti ṣe sínú àfi Paul àfi pákà yọ̀ọ̀dà fún owó yọ̀ọ̀yẹ̀ kò ní yẹ̀lẹ̀ mọ́ mi sọlọ́ọ̀dún mọ́sọ ẹ̀ káàbọ̀ wọ́n ti padà wọ́n ti report back to base okay o bóso ìbò alákọ̀ọ́kọ́ nù abala sáná wọlé ẹ jẹ́ lọ tààràtààrà sọ́dọ̀ àwọn pòfẹ́sọ̀ àwọn ahasu tán yarí kanlẹ̀ wípé aláwọn ò sí àwọn ò gbà kò ṣe kò gbà gbogbo ẹ̀tọ́ àwọn tẹ́ǹtẹ́ ojú àwọn mọ́lẹ̀ àwọn tí lọ fẹnu kò báyìí iye tán fẹ́ mọ́ gbàrí 520,000 tẹ́ ń fáwọn lóṣù kò dá nǹkan kan látọdún yìí 19 years ago lẹ́ ti ń fáwọn kò láfikún kò gbọ́mọ pọ̀n ó yá iye tán fẹ́ mọ́ gbàrí mo lè lò wọ́n ní 2.5 million naira wọ́n ní sínú òwà pọ̀jù wọ́n ní kò pọ̀jù wọ́n ní ó yẹ kí n bá wọn gbé òkè ní èlò ní 2.5 million naira pé èlò ní àwọn sínétọ̀ ń gbà mú ní ẹ̀ràn tí wọ́n mọ̀ sọ pé olórí yín gan ò gba 2.5 million naira wọ́n ní 1.5 million naira lólórí yín gbà wọ́n ní kí n kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là
wọ́n ní sọ́yà allowance gbogbo emolumenti gbogbo full package wọ́n ní kán wá sọ wọ́n ní full package làwọn sọ ní táwọn àwọn ò sọ basic salary wọ́n ní full package ní táwọn sọ pé 2.5 million naira gbogbo calculator tẹ́ bá lè yọ tí gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè calculate ẹ̀ àwọn ò fẹ́ mọ̀ ẹ mọ̀ bí àwọn báwọn ṣe arrive to this point pé 2 point àwọn ti calculate economy professor làwọn gbogbo tẹ́ ń janú kiri orí ẹ̀rọ ayélujára politically wọ́n lẹ́ẹ̀fẹ́ ń sarú wọn jẹ fún ọmọ Nàìjíríà ni àwọn làwọn lè sòótọ́ ìlú náà sí ìrántí professor political professor wà ń bẹ economic professor wà ń bẹ ṣé wọn wà mọ́ tán sọ ni tó sì já wọn gan-an ní òpin ọ̀dà òpin ìwé ẹgbọ́ sí kan fún wọn àbí kan fún wọn jù bẹ́ẹ̀ lọ ẹ bá ń tẹ́sílẹ̀ abẹ́rẹ́já gbọ́ àtótónu tí àwọn journalist kan ṣe lé lórí. Some Nigerian professors have demanded that their salaries be raised to a minimum of 2.5 million naira every month. Anything less than this is no longer tenable. That's what they're telling us. Now, this development comes on the heels of protests that rocked several campuses across the country, just as members of the Academic Staff Union of Universities, ASU, decried the federal government's failure to honor a renegotiated 2009 federal government ASU agreement. The salary structures of university lecturers continue to generate heated debates. Professor Remi Ayede says Nigerian professors are grossly underpaid compared to their colleagues in other African countries. I didn't see that coming, but the question we should be asking whether it's necessary or a necessity, and I don't see any problem with that. Citizen, yeah. If we put that in dollar terms, that's just about $1,600 every month. But I talk about naira. I'm just telling you. I mean, I understand your dalliance with the dollar. Yes. So, and these are people that have paid their dues. Some of them have been in the system for over 25, close to 30 years. Because before you become a professor, you have to go through the miles. First degree, master's, PhD. PhD, to get a PhD in Nigeria takes an average of about 3-4 years to get a PhD. You become an associate professor, then you become a substantial professor. So, but the question you not ask yourself, the economy, Nigeria, can you be able to absorb such amount in a situation, a country where we have 70,000 naira as minimum wage? It becomes a very, very tall dream. abẹ́rí nǹkan a sì ń bọ̀ lọ́dọ̀ bọ̀dà Jídé ò ti tọ́jú àwọn náà tú àṣírí àwọn ìjọba wípé irọ́ níjọba ń pa àwọn ASUU wọ́n ní àkọọ́lẹ̀ wọ́n ní agreement ìjọba kan jáde láti wá deny ẹ̀ ni ṣùgbọ́n ọ̀rọ̀ tí ìkànnì wọn kọ́kọ́ sọ yìí tó fi wé iye owó tó ń gbà labroad èmi náà mọ̀ rò lóòótọ́ pé odidi professor tó ka gbogbo òwe tán tó wá ń gbà tó wá ń bẹ̀bẹ̀ 2.5 million ẹni tí ń ṣiṣẹ́ tó ṣe bẹ̀rẹ̀ ṣẹ́ lu òyìnbó gan-an ó gbà jù bẹ́ẹ̀ lọ tán bá ṣe owó ẹ̀ sí Nàìjíríà ẹni standard of living yàtọ̀ síra wọn kí ni standard of living èlò lẹ́ni tó ń san àwọn tó wà ní káàmpù gan-an tán wà asylum iye tó ń gbà ní káàmpù ó ti fẹ́ẹ̀ wọ̀ dájú owó tán ń béèrè fún táwọn professor ń béèrè fún Nàìjíríà gbogbo ń tá a sì ń san bí ìlèlè lórí là ń gbádùn ẹ̀ ń bí àní tí ẹ̀jẹ̀ á fi ìpàṣípààrọ̀ ìdíyelé owó ọ̀yà ní tí ò ka nǹkan kan gan tó kàn ríṣẹ́ kínní níbí yóò gbàjú 2.5 lọ tó bá fi lè ṣe sí Nàìjíríà. Some of those demands needed to be addressed. Some things have changed. So government then said, okay, let's renegotiate this agreement. Mr. Jibril headed the committee. He came up with his report, but the same government that empaneled the Muslim Jibril committee refused to implement the suggestions. After that, they set up another committee headed by Professor Nimi Briggs. Nimi Briggs tried to address the matter of poor remuneration as it concerns university lecturers. Again, the government refused to implement the recommendations made by Professor Nimi Briggs. Okay. The question then is, why are you setting up committees when you knew that you would not honor the recommendations made by them? It's like you simply wasted everybody's time because ASU got involved.
ASU's input was needed, so ASU got involved. NASU, the non-academic staff, also got involved. But at the end of the day, that committee report was not implemented. And the federal government, the current government, promised to release the end academic allowances owed these university lecturers. Up to now, that promise has not been met. Professors are earning just about 500,000 naira a month. They cannot pay their bills. Buses that were bought for students, they see their lecturers struggling to get space inside those buses to be able to go to their various destinations. This amounts to diminishing and ridiculing the stature of these university lecturers. And I think it has reached a point that they just felt, look, if we do not go on strike, this government will never honor its own side of the bargain. So 2009 is such a long time. One of the demands that they made, I'm happy, was to stop the proliferation of universities in our country. Government is already addressing that, although it has not totally addressed it. At least they've told us now that no new federal universities will be approved for the next 10 years. And we are saying that they should take it even a step further. Infrastructure in universities, especially the first and second generation universities, have literally collapsed. It was part of the agreement that there will be an infrastructure fund to freshen up infrastructure in universities. Money is not being released to make that possible. Ní báyìí ẹjẹ́ wá sáré dé ìpínlẹ̀ Ògùn níbi tí ilé-ẹjọ́ ti pa láṣẹ fún ìpínlẹ̀ Ògùn wípé. Pàápàá jùlọ lórí arábìnrin kan tán sọ wípé health worker ni òṣìṣẹ́ ìlera tó ké gbàjarè àwọn tó máa ń pè ní whistleblower. Ẹ sì mọ̀ pé wọ́n máa ń discourage àwọn Nàìjíríà láti sòótọ́ àtòdodo. Wọ́n ní ó rí àìṣedéédé kan lọ́sípítù ni o. Wọ́n ní ló bá sọ̀rọ̀ síta o. Wọ́n ní during her employment she had reported the theft of medical supplies and a power generator from the institution's clinic and also exposed an attempt to cover up the wọ́n fipá bá nọ́ọ̀sì kan sùn, student nurse, by a senior official, and that case was eventually led to prosecution of the official. Wọ́n nínú wa ń bí arákùnrin tó fipá bá nursing student lò, òun sì tú àṣírí, ó sì lẹ́rìí, ẹ wá lé níbi iṣẹ́. Nọ́ọ̀sì níyà yẹn, wọ́n ní ṣùgbọ́n ilé ẹjọ́ ti wá dájọ́ báyìí pé kí nurse Ọlámídé wípé kán dá padà sẹ́nu iṣẹ́, kán sì sanwó ìtanràn 5 million fún mo ní 5 million kéré, kán sá mọ́ lé ẹ̀mí rẹ̀ torí irú ẹni tó bá àyàn sùn ní ìsinsán ti fi sẹ́wọ̀n. Bó ló ṣe fipá bá nọ́ọ̀sì sùn tó wá fẹ́ bò mọ́lẹ̀, bẹ́ẹ̀ náà tó náà ń jí oògùn. Ẹ sì mọ àwọn tó máa ń pera wọn ní dókítà sọnù, àwọn specialist burúkú yẹn, wọ́n kó oògùn láti ilé iṣẹ́ ìjọba, láti ilé ìwòsàn ìjọba, wọ́n sì máa kó lọ. Kì í ṣe oògùn gan nìkan àti instrument, wọ́n máa kó lọ sí hospital wọn. Wọ́n tún máa direct àwọn bá náà lọ hospital rí ní Nàìjíríà. Wọ́n máa direct wa kó ní hospital ni. Mo ti lọ sí kíní hospital wa ń Kẹjà yẹn Láyìnkẹ́. Àti lọ bẹ̀rẹ̀ téèyàn yẹn ti direct kí ló ṣẹlẹ̀ gan náà. Aṣàdúpẹ́ tó ṣẹlẹ̀ níyanjú. Ní ṣe bí ẹ̀yin lẹ wà níbi kíní ló yẹ kẹ́ ti máa report Àyìnkẹ́ ń Kẹjà. Ó ti pẹ́ o. Báyìí kẹ́kẹ́jà ló yẹ kẹ́ tí wọ́n rìpọ́ọ̀tù wọ́n ní once in a week làwọn lọ bẹ̀ẹ́ ọ sáwọn wá ráyè òsì ni ológa àṣẹwáṣẹ ìbọ̀ wọ́n sáti ní kan sanwó damages. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, encourage àwọn tí mọ́ sòdodo. Ẹ̀yin náà lẹ ní bẹ́ẹ̀ bá rí ibi tí nǹkan ti mẹ́ẹ̀ láwùjọ káwọn ọmọ Nàìjíríà wá mọ́ sọ, ọmọ Nàìjíríà sì tún sọ ní ìsìn ẹ ń bá ṣòfófó ló dáràn báyìí. Àwọn tó yẹ kẹ́ mọ́ reward, kẹfì encourage àwọn olóòótọ́ kan fi wá mọ́ sòótọ́. Aṣàdúpẹ́ o wípé kò forí kó jápì tí ó mọ̀ sí. Ẹjẹ́ á kó ń bẹ́, ẹjẹ́ á wá dé ọ̀dọ̀ àwọn àjọ kan tán pé a pè ní Yorùbá ni o. Wọ́n ní kéèyàn máa dóòlà, kéèyàn máa para rẹ̀, àfẹ́ pèlè ìbò. Sú wọ́n bá lé adìyẹ ẹ wá fi sáìdì kún.
bẹ́ẹ̀ wá by the side kì í sóhun ni mo ń sọ kéèyàn para èèyàn wọ́n láwọn àjọ tó ń prevent ẹ̀ wọ́n náà ti wá ké gbàjarè síjọba wípé ìjọba sẹ́yìn ò tí ì rí àbájáde research ní tìdúnta ti ọdún tó kọjá ọdún ìlú tó ti ń lọ ìbẹ́ẹ̀ bá mọ iye àwọn èèyàn tó ti para wọn nítorí economy tí ò sunwọ̀n wọ́n ló kéré jù 16,000 ẹgbẹ̀rún mẹ́rìndínlógún 16,000 people ló ń para wọn yearly annually every year wọ́n sì sọ wọ́n ní WHO World Health Organization náà mọ̀ sí pé àwọn ò kàn dédé lo AI láti calculate ẹ̀ àwọn rí oríṣiríṣi kéèsì mo ní àwọn ilé tún yàtọ̀ sáwọn tí bandit ń pa o wọ́n yàtọ̀ sáwọn tájínigbé ń pa o wọ́n yàtọ̀ sáwọn tí agbésùnmọ̀mí ń pa o wọ́n yàtọ̀ sí àwọn tí olè ń pa o wọ́n yàtọ̀ sáwọn tí ó rí kú wọn he níbi ìjàmbá mọ́tò bí arábìnrin kan tí mọ́tò Dangote pa wọ́n yàtọ̀ sáwọn yẹn o ìjàmbá náà pa àwọn kan o kì í sáwọn là ń sọ o ìjàmbá omi pa àwọn kan o kì í sáwọn là ń sọ o àwọn eléyìí wọ́n para wọn 16,000 people lọ́dọọdún ó lágbára bá a bá gbé death rate kẹ̀bẹ́kẹ̀bẹ́ birth rate ní Nàìjíríà ṣùgbọ́n wọ́n síbẹ̀ náà wọ́n ní birth rate ó sì pọ̀ ju death rate lọ iye bọ́n ṣe ń bímọ ó pọ̀ ju iye àwọn tó ń kú lọ ó dá yá pọ̀ bẹ́ẹ̀ ẹja lọ sínú ìròyìn sáwọn létí ó mọ̀ tẹ̀lé ẹja dé ọ̀dọ̀ àwọn NRC kì í ṣe ẹgbẹ́ òṣèlú Nigeria Railway Corporation àbí commission sì ní kanú méjèèjì corporation ní ọ̀jẹ̀ wọ́n wá ń já wa sí wípé ṣé bá ṣàgbọ́ pé tírèènì kan dà wò wípé àwọn vandalism ni gbogbo wa náà la mọ̀ ìyá mi mo rohun adébọ̀ wọ́n ti fi fọ́nrán kan ránṣẹ́ sí mi àwa náà sì ti lò rí níbi tó ti ń tú bóòtù àwọn reluwé tó ti ń tú bóòtù ojú irin ìyún gan tó fa wàhálà wọ́n wá sọ nǹkan kan tó já mi tàn mọ́ wọ́n láwọn tí wọ́n wá ń tú bóòtù yìí wọ́n ní kì í sáwọn àbòkí tó wá ń tú irin o wọ́n ní àwọn syndicate international syndicate mo ní sẹ́ wá fẹ́ mọ̀ pé wọ́n terrorism nù wọ́n ló fẹ́ mọ̀ jọbẹ́ pé gbogbo ọ̀nà náà ń wá láti dẹ́mi àwọn èèyàn légbodò pé gbogbo ọ̀nà náà ń wá láti dẹ́mi àwọn èèyàn légbodò wípé kàn mọ́ waste àdó olóró àwọn tàbí kàn mọ́ waste energy àwọn pé nǹkan míì tán tún lè ṣe ni pé kàn tú gbogbo bóòtù ikú kan ni ó sáà jà sí pé wọ́n bá ní kàn wá dẹ bọ́ǹbù síbí ní ìsìn wọ́n tètè fura sáwọn wọ́n náà international syndicate wọ́n náà lọ́rọ̀ tán fẹ́ sọmọ ní international syndicate yóò kàn ó fìlú orílẹ̀-èdè rẹ̀ lẹ̀ yóò wà wá Nàìjíríà bóòtù ni ó wà mọ́ tún lójú rìn wọ́n ní kágbántàn sọ fún wa mo ní ó dá ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjá gbóhùn lẹ́nu wọn àwa kọ́ la sọ bẹ́ẹ̀. Please, rescue team. The railway track, all the boats has been loose. As I'm talking to you right now, this is June 7 on Saturday. All the boats in railway, they have loosed all the old boats. I'm talking to you right now. The railway track did not have any boat that is holding him right now. Only the track. All the track don't lose like so. All the boat, they don't lose all the old boat. All the boat from Onugunu to Uzewu, close to Uzewu flyover. After Ekovi land now they like this, so they don't lose all the old boats. They don't take everything. The track not get to you like this. So you could not call people because I beg. Today now June 7 Saturday. As I'm talking to you, I did the track like this and the video this thing. They don't lose all the boats. No boat there again. People like they are going to jail. People like they are sick as well. I beg with them. Call rescue team because. The report we had earlier says 7 people were injured. Actually, they were close to 20, and there are different degrees of injury. Some people felt the injury is not serious enough; they should not count them as serious. Because once you are regarded as serious, you have to go into the ambulance. Though nationwide, the national rail network system, especially the narrow gauge, is grappling with huge cases of vandalization, from intentional theft by scrap speculators and syndicates. It is a big syndicate that is after the tracks for money. And they go as far as stealing boats, cliffs, rail, and some of these syndicates also extend internationally. Ó dá ilé tá a mọ̀ fi ilé tá a mọ̀ fi káàdì abala sánà wọlé ńlẹ̀. Láìpẹ́ ní ìjọba fi léde wípé àwọn ò ní jẹ́ kí ìdásílẹ̀ yunifásítì kankan wà mọ́ àwọn tí wọ́gilé pàápàá jùlọ gbogbo tó ń jẹ́
public institutions. Àwọn private ńkọ́ ṣe gba private wọ́n dá wa lóhùn tààràtààrà àrùkàn ní gba private wọ́n ti ẹ̀ buwọ́lù kan lọ́jọ́ tí ìròyìn yẹn gan jáde táwọn yẹn tán ní wọ́n fẹ́ dá school kan lẹ̀ ṣùgbọ́n ní ìsìn àwọn èèyàn wá ń bi wọ́n wípé àmọ́ tó ti ń gbọ́ wọ́n fẹ́ dá school kan lẹ̀ bó ti ẹ̀ jẹ́ pé wọ́n ní inú àwọn obìnrin dùn sí school tán fẹ́ dálẹ̀ torí òwe tá a máa ń pa wípé what a man can do a woman can do better. Wọ́n ní school university obìnrin mo ní mi ò gbọ́ rí obìnrin nìkan láì ṣe boarding school àwọn grammar school ọmọ kéékèèké university ẹ wà á dá tóbìnrin yín lẹ̀ bó lẹ ṣe fẹ́ kí wọ́n socialize sára wọn náà fẹ́ wọ́n bá socialize ní láì ṣe catholic university wọ́n ní tóbìnrin náà sáfẹ́ dálẹ̀ ó nídìí tán sí fẹ́ dá wọn lẹ̀ wọ́n ní bá gbogbo owó náà bá sì ń pa ń bẹ̀ wọ́n láwọn ò ní fi ṣe nǹkan kan ju pé àwọn orphans aláìní ìyá aláìní bàbá àwọn tí ò lóbìí tí yà ń jẹ wọ́n níbẹ̀ làwọn fẹ́ máa dá gbogbo procedure sí wọ́n ní bá sì ń gba àwọn èèyàn ṣiṣẹ́ wọ́n lóbìnrin ní gbogbo àwọn táwọn gbà ṣẹ́ wọ́n ní security nǹkan wọ́n lóbìnrin ni ó jẹ́ gardener yín náà wọ́n lóbìnrin ni gbogbo àwọn academic staff nǹkan lecturer professor wọ́n lóbìnrin gbogbo wọn táwọn fẹ́ gbà university obìnrin lè fẹ́ fi ṣe pátápátá àwọn sí ọkùnrin náà wà ń bẹ̀ tẹ́ẹ̀ ní ilé ṣe wàhálà láti máa ṣe wọ́n lóbìnrin ni ó ṣe gbogbo ẹ̀ fẹ́ fi dá gbogbo àgbáyé lójú wọ́n ní the first in Nigeria mo ní sẹ́wọ́ ti wà gbogbo àgbáyé wọ́n ní sẹ́mi ìrántí Wesley College ni mo lóòótọ́ mọ̀ ní school of nursing kan ní Wesley College ni wọ́n ní school university obìnrin wà lágbàáyé Nigeria kọ́ ní the first wọ́n ní ṣùgbọ́n the first in Nigeria lélẹ́ báyìí mo ló yẹ àyíké non-academic staff náà ń kọ́ wọ́n lóbìnrin gbogbo ẹ̀ ṣé mi ò gbọ́ràn ní kí n yọ ohun tó wà létí mi mo ló dà á jíṣẹ́ o ṣùgbọ́n èèyàn wọn Nàìjíríà tẹ́ wá ń bi wọ́n wípé ṣe bí Nàìjíríà ti ní àwọn ò ní dá university lẹ́mọ̀ pé ṣe bí ìjọba Nàìjíríà ti ní àwọn ò ní gbà kan dá university lẹ́mọ̀ sóun lẹ́ ń bi pé ta ni kò ń bi tòun àyà ni wọ́n ń bi mí o ta lè mí ó bi ó jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti approve ẹ̀ lẹ́ẹ̀tì pẹ́ ẹ mọ̀ rí àwọn university tuntun kan ní ìsìtọ́ ti approve lẹ́ ìjọba tó ní láàrin 7 years pé wọ́n ní gbà kan dá university lẹ́mọ̀ àwọn kan wọ́n ti approve àwọn kan lẹ̀ kan tó bẹ́ẹ̀ mọ̀ gbọ́n ẹ bá ń gbọ́ pé wọ́n dá university lẹ̀ wọ́n ti approve àwọn kan lẹ̀ kó tó di pé wọ́n gbé ìkéde ìjáde ọjọ́ tán approve ẹ̀ ló ṣe kókó. The proposed university is to be sited at Zaria, Kaduna State, and may operate with an all-female academic staff, also first in Nigeria. The proprietor disclosed that all profits generated from the school shall be channeled into a fund dedicated to supporting orphans. Welcome on board. Unless we have a good understanding of the philosophy behind this school, we may not understand or appreciate it. But I think this is a very good development. Women are usually disadvantaged, especially in our country. In education, if you go to most universities, the ratio is, the ratio to men to women is very low. Men usually take the best advantages. Even in some societies, when you have children, you want to place emphasis in education in terms of providing education, on the male child. So I think what is going on is quite impressive, and I'm very happy about what he has done, Ibrahim Makari. And one is not surprised. That has always been his stuff. He had attended various schools in Senegal, in Mauritania, and he was former chief imam of Abuja Mosque. So his contribution to education is legendary. And I think what he's doing is in line with global standard. We have actually the first university in the world established in Fes in Morocco was established by a woman, in an Arabic world. So, and he's setting up this university in Zaria, which brings back the memory of Queen Amina, when he was a woman and also one of the leaders of the 7 Hausa states. So, ọ̀rọ̀ kan tó ń jẹ́ kó yé wa nígbà tẹ́mi tẹ̀ ti rí jáàbù ń bẹ̀ ń tẹ́jẹ́ kó yé wa náà ni wípé school mùsùlùmí ni o gbèsè gidi náà sì gbé kò sí ti fi ń ṣe èèyàn sọ̀rọ̀ competition bẹ́ẹ̀ ń bá wo anybody ló lè gbé kalẹ̀ private sì ni wọ́n ní kì í ṣe public institution ẹ̀ràn wọ̀nyí lọ bẹ̀ o. ó dà ní rí jù báyìí lọ nú abala ti Sanuwọlé lónìí ní pápápá ẹ jẹ́ n introduce àyà kí n pa àyà wọlé káyà wá gbé wa débẹ̀ nú abala èèyàn lólùfẹ́ wa abala comment section àyà pápápá àròjọ mùsùlùkù mọ̀ pẹ́. mo máa tún kí ẹ̀yin tèmi káàbọ̀ nínú oṣù tuntun yìí sínú abala yín abala comment section ìyá wa Ṣọlá Odùmọ̀ṣù láfi bẹ̀rẹ̀ wọ́n ní ẹkú lé back to base still having jet lag o ẹ wo ẹ ṣàṣìmí dáadáa kẹ́ ẹ ṣe fàájì ẹ̀ kan mọ́ yọjú lójú window kẹ́ ẹ fi airpod sétí kẹ́ ẹ mọ́ gbọ́rọ̀ yìí welcome back we are happy to have you back. bẹ́ẹ̀ náà ni at
fun mate air breathing àná ni mo dẹ̀ sì béèrè yín o ṣé ẹ gbọ́ ibi tí mo ti béèrè yín nínú comment section lánàá bó ti pẹ́ mo ti gbúrò yín happy Sunday to daddy Mr. Ogbeni Bobby àti àyà mọ́ mi yọ̀dà fún yín happy Sunday to you too àpò ìsinmi. Mọ́ọ̀mí Victoria Bàdéjọ wọ́n ní happy Sunday bá kéde odò àníṣàn káfàtà dúpẹ́ pé ẹ̀mí wa rẹ́yìn oṣù kẹjọ o a sì tún bẹ̀rẹ̀ oṣù kẹsàn-án pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ẹ̀mí wa yóò làjá ọ̀rọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà ti sọ aráyé ojoojúmọ́ ni wọ́n ń gba owó lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ no wonder tí gratuity wọn kì í kọjá 2 million naira odò àníṣàn going back kiri wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan àpanu ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n ti gba gratuity wọn lẹ̀ ṣé pé gbogbo àbẹ̀tẹ́lẹ̀ tán gbà yẹn owó gratuity náà gbà mọ́ mi dọ̀kásì jálò mo ti dọ́dọ̀ yín sójú wíńdò lẹ́tí fẹ́ bá ń sọ̀rọ̀ àbí kí n wọlé wá ojú wíńdò dà wọ́n ní àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣálẹ́ yìí àti ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹjọ ọpẹ́ ìyìn àti ògo fún Jésù Kristi àmín ọ̀la ni ọjọ́ kìíní nínú oṣù kẹsàn-án ọdún yìí oṣù bàbàbà Ọlọ́run adáàbò rẹ̀ bò wá lórúkọ Jésù àmín nǹkan burúkú ò ní bá sọ́dọ̀ wa bá mi fọlọ́run sọ́ta ní mọ̀lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ìwà àwọn agbófinró nígbà tẹ́ bá ṣe gbálẹ̀gbàtà ní stéètì ó yẹ kí wọ́n sọ nínú rédíò àti tẹlifíṣàn tàbí kí wọ́n dá mọ́tò dúró ní ẹnu ibodè àti wọ stéètì wọn títí ìgbà tí wákàtí náà bá tó. Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Yorùbá Nation gbọ́n bá àwọn tẹlọ́ọ̀fù àti nǹkan ìpanu òótọ́ ni mo ṣe mọ́ ń ṣe ń gbà yẹn nìyẹn. bẹ́ẹ̀ náà ni bàbá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní ẹ̀yin ìwó lẹ kó ọba yín sí gbèsè Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀ọ́ ẹ lọ bá ọba yín Olúwo san gbèsè o ẹ kò wá jẹ gbèsè òun ló kóra rẹ̀ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ yìí ló ní bàtà 1.5 ó pẹ́ tó ti sọ̀rọ̀ yẹn náà bóyá yóò ti mọ̀ lo bàtà 5 million ní ìsìn torí nǹkan òrì bákan náà mọ̀ Nàìjíríà bẹ́ẹ̀ náà ó bá ṣe dáadáa èlò ní a mọ̀ rà fún lọ́sọ̀ọ̀sẹ̀ gan bó bá fẹ́ ká mọ̀ rà fún lọ́sọ̀ọ̀sẹ̀ kó ṣe dáadáa kó ṣe ń tá a fẹ́ kó yé misrepresent wa mọ́ bẹ́ẹ̀ náà ni atúndọ́dọ̀ mọ́ mi Bísọ́lá wọ́n ní àwọn ọmọ Ọ̀yọ́ Bísọ́lá Elias wọ́n ní àwọn ọmọ Ọ̀yọ́ are so myopic Owade is a baby king he is not mature if Ọ̀yọ́ say they don't belong to Yorùbá then let them follow Fulani àwọn. mọ́ mi ẹ mọ́ ti ìjà sọ̀rọ̀ jù ẹ ṣe rí fọ́nrán náà yẹn wọ́n ní àwọn ọmọ Ọ̀yọ́ kan ló fẹ́ ṣàkóbá fún Aláàfin torí wọn ò lè ka kọ́mẹ́ǹtì yìí àwọn ìsọba n ò lè sọ irú ọ̀rọ̀ báyìí sí ọba n ò sì lè sọ sáwọn ọmọ Ọ̀yọ́ náà à ń jà lóòótọ́ ṣùgbọ́n gẹ́gẹ́ mo ṣe mọ́ sọ ẹjẹ́ àjàjà tá a parí mọ́ jẹ́ àjàjà afọ́jú àtolójú kan mọ́ bínú jù wọ́n ti ní àwọn ọmọ Ọ̀yọ́ kan ló kóra wọn síta wọ́n ní bàbá wọ wọn adé ti fòun síta pé àwọn ò ràn wọn o ẹ jọ̀ọ́ mọ́ bínú jù bẹ́ẹ̀ náà ni àti Yétúndé Àrẹ̀mú wọ́n ní El-Rufai's answer is the same reason people go around with AK-47 and the same police being unable to arrest them òótọ́ lẹ sọ bẹ́ẹ̀ náà ni ẹ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ lónìí ó sọ̀rọ̀ sí federal government àwọn náà dá padà fún at Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Obi ṣé dandan ni kí wọ́n máa mú ọba láti Canada ní oṣù mi ó jọ pé gbogbo àwọn ọba tó wá láti Canada ni wọn ò gbádùn olóríkórí aláìmọ̀kan mùsùlùmí oníjàgídíjàgan ní gbogbo àwọn tí wọ́n ní àwọn kò ṣe Yorùbá nation mọ́ Obi Aláàfin yìí wọ́n gbádùn mo bá yín yìí gbogbo alágbádùn ìgbéraga ìgbérasánlẹ̀ ló ń bá Aláàfin jà Aláàfin náà dẹ̀ mo jẹ́rìí wọn. bẹ́ẹ̀ náà ni mọ́mí Tóyìn Adéoyè wọ́n ní happy glorious Sunday and end of August also happy new month and new week to you Ibabewale uncle Aya and all Ogbeni Bobby's fans Oòduà nation no going back. mọ́mí àwọn ọmọ ní fáànù ń bì love la ní bí o all of my love mi ni wọ́n ìṣe fáànù mi o àìfẹ́ra bí abẹ̀bẹ̀ bẹ́ẹ̀ náà ni ṣé ọ̀rọ̀ mi yẹ yín mò ń ṣe ni o ẹjá wá dọ́dọ̀ mọ́ mi Fatima Abubakar lecturer mi ó pẹ́ mo ti rí kọ́mẹ́ǹtì wọn ní ẹ dákun nígbà tí àwọn Ọ̀yọ́ ò ṣe Yorùbá nation mọ́ ṣé wọ́n tún kọ́ntínú máa wà lábẹ́ Nàìjíríà ni ṣùgbọ́n báwo láòṣe gbégbá báyìí torí ọmọ Ọ̀yọ́ ni Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá kò yé mi mọ́ o yóò yẹ yín mọ́ mi ẹ̀ mọ́ wọ̀rí ìjàlódé tó ní dòwe á padà sẹ́tù ààyè ìjà ní ìjà là ń jà lọ́wọ́ á padà rẹ̀ torí ẹ̀ mo ṣe mọ́ sọ pé ẹ mọ́ jẹ́ ajájà olójú kan àti ẹni tó fọ́ lójú méjèèjì. mọ́ mi Florence Adésídà láti Àkúrẹ́ ni ó jẹ́ Adésídà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby màálù ṣe bí ènìyàn ni wọ́n àwọn náà fẹ́ lọ sí House of Assembly ní abẹ́ẹ̀rí l'Àbújá at one Lord Gaming wọ́n ní kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá má lọ sí ààfin Ọ̀yọ́ yìí o ladies yìí o ó yí mẹ́rin ni
typo wọ́n ní nítorí àwọn tí wọ́n wà níbẹ̀ nígbà tí bàbá ọba Ọ̀yọ́túnjí lọ síbẹ̀ kí wọ́n má lọ fi nǹkan kan olóyè o àjíṣẹ́ mọ́ọ̀mí abiyakíse mọ́yìn ìyáálé gbogbo apapọ́ta torí ìyá mi títí láyọ̀ wọ́n ti láwọn kọ́ mi wọ́n ti lọ fẹ́ àyà wọ́n ní wà láyọ̀ Ọ̀gbẹ́ni Bobby mo gbà fún ẹ pẹ̀lú òdodo ọ̀rọ̀ tí ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gẹ́gẹ́ bí ó ṣe sọ kò mọ ìtumọ̀ òmìnira nítorí pé wọn kò ní ìmọ̀ tó péye irú ipò báyìí kì í jẹ́ kí ènìyàn lọ síwájú àtẹnujẹ ti bà àwọn ènìyàn wa jẹ́ ó bani ní ọkàn jẹ́ pọ̀ it's very sad indeed mọ́ọ̀mí ẹ mọ́ rírò ẹ mọ́ yọ̀ǹtì yóò yanjú ọ̀rọ̀ yanjú ara rẹ̀ ẹ jẹ́ á lọ tààràtàrà sí ọ̀dọ̀ mọ́ Mr. Lao wọ́n ní ẹ fi Sunday Igboho lọ́rùn sílẹ̀ ìjọba ìlú Nàìjíríà ń ṣe tiwọn èèyàn ọmọ ìlú náà ẹ tún ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ oríkì yìí náà ni àbí nǹkan mìíràn wà níbẹ̀ ni ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká yá fi ibi san fún olóore o. Báàmí Ọlámi Arab Money wọ́n ní ẹ káalẹ́ gbogbo ilé ẹ káàbọ̀ happy first Sunday of the month of August September will favour all of us àmín. Báàmí Kẹ́hìndé o sẹ́ni Sálímọ̀ wọ́n ní òdodo ọ̀rọ̀ ní ẹ sọ́sà o bàbá mi Ọ̀gbẹ́ni Bobby TV ṣé ó yẹ kí ẹni tí ó ní ọpọlọ sọ wípé òun ò fẹ́ òmìnira nítorí ọ̀rọ̀ ẹnu abẹ́ẹ̀rí. At Tina 1982 Ìbẹ́mẹ̀ wọ́n ní àwọn ọlọ́tẹ̀ dàrúdàpọ̀ gbogbo ègún tó ń jà wọ́n láti orí èpè àwùlẹ̀ kí wọ́n máa lọ how many a day serve àwọn ọmọ ìran tápà mọ́ Fúlàní tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ Ìbàdàn. At Ytimi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbágbéwá débẹ̀ kó ètò ọjọ́ àìkú tòní o ẹ ṣeun kára ó lé orílẹ̀-èdè wa Nàìjíríà as e dey be. Corruption ti báyé wọn jẹ́ ẹrù jẹjẹ ní òpópó-ọ̀nà ní àwọn ọlọ́pàá Nàìjíríà pẹ̀lú ojúlé koko bí ẹni tí ń ya igi jẹ tí wọ́n bá fẹ́ gba rìbá wọn ní pópónà. Bó ṣe máa ń ṣe nù wọ́n á lejú korokoro wọ́n á gbé ìkálẹ̀ okó ìbọn kò yàtọ̀ sí bí olè bó lè bá fẹ́ já yẹn bó ṣe máa ń pariwo mọ́ yẹn kò yàtọ̀ rárá. Báàmí Rahim Yusuf wọ́n ní àbọ̀rúbọyè Ọ̀gbẹ́ni Bobby àbọ̀ìbọ̀ ṣiṣẹ́ any good news from Naija all today news are bad news Yorùbá Odùduwà nation now wọ́n tẹ lọ́ọ̀ sí ìtumọ̀ ẹ̀ náà ni wípé ní tí Yorùbá nation ń sọ tó lórí Ìgbòho ń sọ òótọ́ ni wọ́n lákìyèsí náà ṣe ní bad news. Mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àánú Ọlọ́run ìrànlọ́wọ́ Ọlọ́run ojú rere Ọlọ́run yóò máa bá yín gbé àmín àtẹ̀yìn náà àti gbogbo wa o ẹ kí àyà love you we love you too wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn bú sẹ́rìn ayọ̀. Mọ́ọ̀mí Ṣọlá Odùmọ́sù wọ́n ti dé láti vacation wọ́n ní ìbá ìfẹsọ̀wápọ̀ ẹ̀kú ìlú ẹ̀ káàbọ̀ mọ́ọ̀mí o wọ́n pe Mushin olóòṣà àfipáka fọ́tò ayọ̀ o wọ́n tẹ lọ́ọ̀bù sí ẹ̀ mọ́ bá ń kí Ọ̀túnba kí mọ̀ gbọ́. Mọ́ọ̀mí Mary Òdùnú ìtẹ̀mí nìkan wọ́n ní ọmọ Oòduà Iléyá o kí á tètè ṣe èyí tí a fẹ́ ṣe kí ó tó pẹ́ ju ìfàsẹ́yìn yìí ti tó Oòduà nation gbọ́ ohun Èdùmàrè wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àyá ẹ̀kú iṣẹ́ ìlú. At Bọ́sẹ̀dé Rachel Ọmọlé wọ́n ní ìbọn tí wá jẹ́ ó yẹ kí àwọn ọlọ́pàá wọ̀nyí lọ fún psych consult àti toxicology test wọ́n wà toxical war against indiscipline láàrin àwọn ará ìlú àti àwọn agbófinró tí wọn kò fi ọwọ́ fín òfin yẹn kí ó mú ìjìyà lọ́wọ́ ṣùgbọ́n kì í ṣe bíi ti ìbọn yíyàn wọ́n lè ṣe mistake yìnbọn lùyàn bẹ̀ àwọn tí wọ́n mú àwa nígbà tá a wà kékeré nígbà náà war against indiscipline wọ́n wọṣọ green báyìí wọ́n ìgbébọn dání o. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Hannah ó ń sọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwa sí màmá àti àyà mú kí yẹn kò ní jábọ́ lórúkọ Jésù àmì o oyún ìbejì kí Ọlọ́run ṣàánú fún arábìnrin náà àmì wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu mo fo eléyìí tẹ́kọ̀ọ́ ẹni mi ò rí kàràdà Oòduà nation no going back. Mọ́ọ̀mí Riscott Àdìgún àbùkù alápéjú pésẹ̀ lónìí o wọ́n ní Ọ̀yọ́ ẹ̀ tún bá ọ̀tẹ̀ bọ̀ àáfàá tó ní ìyàn òmù ọmọ rẹ̀ ò ní jẹ tíra bẹ́ẹ̀ ni wọ́n ní bájá yín bá forí kómi yóò mọ ilé olówó rẹ̀ o ìjà ìlara tí Ọ̀nìrìnsà àti Ìgbòho ní ó ràn yín dé ibi ojú ti Fúlàní wọ́n á tún kó yín lẹ́rú lẹ́ẹ̀kan sí ṣíọ̀ erin kárẹ́lé owó àjọba ni wọ́n máa padà lù fún yín àwọn alájẹbánu kùndùsù yín bá mi o Ọlọ́run ló ní gbogbo kùndùsù o love you plenty ìṣàlàyé àwọn tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu mo rí fúrúùtù lóríṣiríṣi mo rí ọ̀gẹ̀dẹ̀ tán ti bóde fún ní àwọn jẹ lọ ní ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀ ara ò gbọ́dọ̀ ní wá o mọ́ mi yóò dáa fún yín bẹ́ẹ̀ náà ni mọ́ mi More Adéyẹmọ wọn ní Ọ̀gbẹ́ni Bobby àwọn tí wọn kò ṣe Yorùbá nìsan mọ́ ìṣòro tí wọ́n nìyẹn o ojú máa tì wọ́n gbẹ̀yìn ní o nítorí
nítorí wípé Ọlọ́run ti parí iṣẹ́ fún wa lórí Oòduà Nation wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ẹ wo èmi tí ẹ rí pọ́lọ́run ní báṣẹ rẹ̀ lọ ni ó lè mọ yà wá lẹ́nu ó lè fẹ́ mọ dẹ́rù bà wá ṣùgbọ́n Ọlọ́run ní báṣẹ rẹ̀ lọ. At Karim Garba wọ́n ní Bobby má fi olódò dẹ pawẹ́ dẹ̀ mọ́ o fún ìyọrísí rere Oòduà Nation ọgbọ́n díẹ̀ òmùgọ̀ díẹ̀ fún ọmọlúàbí ó dá o olódò dẹ for second term àbí mo sáfihàn pawẹ́ dẹ̀ báyìí ọmọ Yorùbá ni àwa náà ti gbọ́n a ní ta ìran wa nù mọ́ kódà kan pé alórúkọ Ahmad àìsára wọn a lè mọ́ bí wọ́n ṣe campaign ṣùgbọ́n nítorí pé ẹ̀jẹ̀ Yorùbá ló wà lára olódò rẹ̀ bó ti jẹ́ pé wọ́n ń disappoint wa every time wọ́n ṣe ti Brazil dé lẹ́nujọ́ mẹ́ta ẹni wọ́n sọ Yorùbá sí ẹ̀ ń bẹ̀ wọ́n á lè dá padà ṣùgbọ́n nítorí pé ẹ̀jẹ̀ Yorùbá tó ń rọ̀nù nínú veins wọn a ní ṣe lòdì sí wọn a ní gbárùkù tí wọn ní politics wọn o ṣùgbọ́n a ní ṣe lòdì sí wọn ìtumọ̀ ẹ̀ náà ni pé a wà indifferent torí níwọ̀n ìgbà tọmọ Yorùbá bá wà ń bẹ̀ a sì máa rí nǹkan wa gbà pàápàá jùlọ kan ṣàtú okùn lọ́rùn Sunday Igboho gbogbo wọn tó bá fẹ́ ká sọ àsọ kan ṣàtú okùn lọ́rùn Sunday Igboho torí ìrọ̀rùn igi ìrọ̀rùn ẹyẹ ibi tá a dénú o ó yà ń lẹ́nu wọn ò fẹ́ lójú bọ́lọ̀ ń bá fún mi láàyè rẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n mi Garba ẹ̀ mọ́ bínú wọ́n ní akú ìsinmi òní gbogbo ilé Ọ̀gbẹ́ni Bobby àtàyà ẹ̀mí wá sí ọ̀pọ̀ rẹ̀ láyé àmì lórí ọ̀rọ̀ Adéyanjú ọ̀rọ̀ bí ó ṣe fẹ́ jẹ oyè nínú òṣèlú 2022 ní ọkùnrin yẹn sọ kò mú yẹ́sì dání tó bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi ó kàn wá gbé sí òbí lẹ́yìn ni àwọn èèyàn náà sọ bẹ́ẹ̀ nítorí pé ọ̀rọ̀ bí nǹkan nínú àwọn tí ó ń ṣiṣẹ́ fún òbí ṣe fẹ́ fún òun ní envelope tí òun kọ̀ láti gbà ní Adéyanjú sọ ó tako ọ̀rọ̀ wọn lójú tèmi ire wọn tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni àti Bọ́láńlé Sàlámì mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Olúwa máa bá wa tó àmì Olúwa kúkú gba ilẹ̀ wa fún wa láṣẹ Èdùmàrè Oòduà Nation ogun ẹ̀mí àwọn tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu kò tí ì mọ̀ ń lára mo kọ́kọ́ fẹ́ pé Yorùbá Nation at Lamidi bá mi ní Bobby ẹ jẹ́ kí èkúté Olúwo fọwọ́ ara rẹ̀ síra rẹ̀ kí Haúsá fi ìwé ilé tí wọ́n rà bóyá sí ọ̀vọ̀ tàbí RO tí ó bá jẹ́ òtítọ́ kì í ṣèjà ọ̀rọ̀ dihun ọ̀gá ọlọ́pàá area command ó ti dàrú ń bẹ̀ pàtàkì ọmọ Oòduà Nation no going back bá mi ọ̀dà fún ọ̀rọ̀ àwọn tí kìíní náà ń sọ Agége gbogbo àwọn ọmọ Haúsá tó wà ń bẹ àgbàlẹ̀ lọ́wọ́ wọn bẹ́ẹ̀ náà ni bá mi Ahmed wọ́n ní bàbá Bobby mo kí yín ó mà ṣe ò ṣe àwọn òpònú ìyẹn rò pé Chief Sunday Igboho ló ní Oòduà Nation ni kò yà mí lẹ́nu 80% wọn ní Ọ̀yọ́ Fúlàní nínú Yorùbá ni wọ́n ẹjọ́ wọ́n ń fẹ́ ìdánilẹ́kọ̀ọ́ bọ́n bá fẹ́ jẹ àjẹkúyà bíi Kwara lọ́wọ́ Fúlàní tọrọ lẹ̀sọ abẹ́ẹ̀rí ọ̀rọ̀ yín ló jẹ́ kí ọ̀rọ̀ yín ni ó jíńjà mi fún introduction news ẹ̀ ni o bẹ́ẹ̀ náà ni mọ́ mi Títílayọ̀ Oyèbánjí wọ́n ní ṣé ilé bákí ni ilé x mi ni bẹ́ẹ̀ ni ilé x ilé bákí ni níwò èmi ni ní x mo ti di x yẹn àbí ọ̀dà àyà ìwọ náà ń gara bẹ́ẹ̀ náà ni Àtèmítọ́pẹ́ dàda àwọn ní 128 is ọgọ́fà ó lé mẹ́jọ bẹ́ẹ̀ ni a lè pè ní méjìdínláàdóje náà àdóje a lè pè ní méjìdínláàdóje ẹ wo mo ti ní mo gbọ́ Yorùbá tààràtàrà ọpẹ́lọpẹ́ ẹ̀yin lára mi. At Bọ́láńlé Sàlámì wọ́n ní òótọ́ ni ó wà nínú Quran tó sọ pé tí ó bá ti tó àsìkò Jímọ̀ ẹ lọ kírun kí ẹ fọkàn sórí ilé àbí sórí ilẹ̀ láti wá ohun tí ẹ jẹ lọ from USA. Àti dọ́dọ̀ bá mi Adésínà Ọládẹ́yìndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ambassador àyánkọ́ wà ń bí olówó orí ọkọ̀ pílọ́ọ̀tì abẹ́ẹ̀rí ó ti gba ìyá mi Títílayọ̀ Oyèbánjí mọ́ lọ́wọ́ ó bí ọpọlọ ẹ̀ kò ní í dòbò àmì o ilé àti ọ̀nà rẹ yóò máa pọ̀ sí o àmì ò ní pẹ̀dín ní orúkọ Jésù àmì lórúkọ Jésù bá mi ṣeun yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ Olúwa yóò máa fi ojú àwọn ọ̀tá Oòduà Nation hàn díẹ̀díẹ̀ ẹ bá wa kìlọ̀ fún CSI kó ṣọ́ra fún àwọn ọmọ Ọ̀yọ́ àti Aláàfin Bírítíkò pẹ̀lú ìpàdé tí wọ́n ń ṣe pé kí gbogbo ọmọ Ọ̀yọ́ kúrò nínú Oòduà Nation ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ Oòduà Nation yóò dé ilẹ̀ ìlérí láìsí ọmọ Ọ̀yọ́ ń bẹ pẹ̀lú àtìlẹ́yìn Elédùmarè ọmọ Ọ̀yọ́ tiẹ̀ wà ń bẹ ìjà lóde tó ní dòwe bá mi wọ́n láwọn kan ló kóra àwọn jọ tó ń sọ̀tẹ̀ wọ́n ní wọ́n fẹ́ fi ohun wọn kó bá Aláàfin ni Aláàfin ti yọwọ́ yọsẹ̀ wọ́n ti fọwọ́ wọn bíi pọ́ńtù pìlátù
wọ́n láwọn ò mọ̀ sí òun yẹn. Bẹ́ẹ̀ náà ni ẹ jáde ọ̀dọ̀ ọmọ mi Tóyìn Adéoyè mẹ́ńbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí a ibà onífìlà bẹntigọ́ wọ́n bú sẹ́rin ayọ̀ ìwà ganu sí i oníròyìn ayọ̀ tí ọlọ́mọ ìlú orílẹ̀-èdè Oòduà Nation káfàtà wọ́n tẹ lọ́ọ̀ sí a àti nǹkan panu ẹkú ètò ire o ire kò mọ̀ bá yín bẹ̀rù. Bá mi àbí mọ́ mi sì níyàn Tọ́lá ní wọ́n ní Kúndùsì tó olóyè o I'm waiting to see him installed as the king of Igbo. This will surely happen. Amen. Inú tèmi náà ó dùn sí. Olúyẹmísí Abégúnlé wọ́n ní God bless Ọ̀gbẹ́ni Bobby and God bless you too. Ọ̀yọ́ should go and join the north. After all, their king went to Sultan of Sokoto the other time. He couldn't go to Oni of Ife. Samuel Akínọlá bá mi láti Spain ẹkújọ́ mẹ́ta wọ́n ní ẹkú iṣẹ́ ọpọlọ Ọ̀gbẹ́ni Bobby. All this voice is Ife people propaganda. Aláàfin can never do that. Ọ̀gbẹ́ni Bobby, truth will surely prevail. Yorùbá nation no going back. Wọ́n bá mi Délé Ayẹni wá ní any evidence to back up your claim that Ife people back such a propaganda. Wọ́n ní kẹ́ ẹ mẹ́rin jáde ṣùgbọ́n ìkànnú àwọn ọ̀rọ̀ yín òótọ́ ló bá dé. Aláàfin ti láwọn ò mọ̀ sí i ṣùgbọ́n nípa wípé Ifẹ̀ àwọn Ifẹ̀ ló lọ sí voice yẹn wọ́n ní kẹ́ ẹ mẹ́rin jáde. Bẹ́ẹ̀ náà ni ẹja wá dé ọ̀dọ̀ mọ́mí Oyèmí Sàlá wọ́n ní ó kú iṣẹ́ orílẹ̀-èdè Ọ̀gbẹ́ni Bobby. Mọ́mí ẹ ṣeun tó bá wo àwọn Ọ̀yọ́ kí wọ́n lọ ṣe nation èyí tó bá wù wọ́n ní kí wọ́n lọ máa jẹ́ Oòduà Nation tiwa wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ àti nǹkan panu. Kúnlé Bello wọ́n ní media marshal Bobby well done. Wow, wọ́n fún mi lóye marshal. Extend my warm greetings to invisible Aya o. Aya wọn ni wọ́n kí o wọ́n lò wá invisible. You are talking about DNA test. Bobby, remind those women that they should do right thing. No correct DNA. No going abroad with their husband o. Thank you, Senior Bobby. Òótọ́ lẹ sọ o yóò bá ti correct báyìí kò la abroad pẹ̀lú ọkọ rẹ̀ nu kò sí normal. Prince Hero wọ́n ní Mr. Aya Aláàfin kì í ṣe bàbá gbogbo wa o bàbá àwọn ọmọ Ọ̀yọ́ ní Oòduà Nation no going back. Ṣé torí pé mo pè wọ́n bàbá gbogbo wa bàbá tèmi ni wọ́n o bàbá wa ni wọ́n àní wọ́n bá ṣe tí ò dáa à ń sọ fún wọn ẹ mọ̀ wọ̀rí Aláàfin ó change. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Mutúlọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní Bobby akú ìsinmi òní o mo gbàdúrà bí a ti ń lọ nínú oṣù ẹ̀mbà yìí ikú àrùn ìdààmú òṣì wàhálà ò ní bà sí ilé wa wà mí o Nàìjíríà ò ní happen sí gbogbo àwọn ọmọ Oòduà negatively àmì nítòótọ́ o àyà ni a fi ayọ̀ àyà ti kú sí lẹ́nu ayọ̀ ni a fi làjá ní orúkọ Jésù Kristi àmín wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu Olúyọ̀mí Olúwọlé wọ́n ní my wonderful brother you are wonderful to me too Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ rẹ kò ní bí aráyé nínú àmì o bó ṣe ń tàn lórúkọ Jésù ò ní tán àmì o àdúrà ńlá mo dọ́rí ṣùgbọ́n mo sàmì ẹ̀ mo gbé tó àdúrà mi mo gbé tọ́ mi ó dùn. Aláàfin should understand human behaviours. A learned person like him should know better. Yorùbá Nation no going back. Rotarian Yomi Olúwọlé Eastern Texas wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pókè bàbá mi Rotarian ni wọ́n mo ti rántí yín. Bẹ́ẹ̀ náà ni àti bàbá mi Délé Ayẹni wọ́n ní no mo tún sàmì sádùrà yín ẹ̀ o ó tún ríngì bẹ́ẹ̀lì padà ó reverberate. Bàbá mi ní no IG can stop extortions. They all graduate from private rank to the highest. Shame on us all as a people. Báàmí Ọládéwálé wọ́n ní èwo ní Dèjì lẹ́gbẹ̀ẹ́gbẹ́ join APC and get your sins forgotten and forgiven. Àbí wetin àtẹnujẹ kúkú máa ń pààyàn ẹ bá ti ẹ̀gbọ́ wọ ọ̀rọ̀ tí El-Rufai sọ lónìí ó jábọ̀ gan. Mọ́mí Josephine Aláwìyé wọ́n ní thumbs up on Agege please Tokunbo Wahab Commissioner for Environment come take prompt action on Agege area. God bless you as always. I appreciate your steadfastness as always. What a love Sia from London. Ẹ tún fi sàásì mọ́mí ẹ yé pè mí sáà mọ́ ẹ̀yin ni mọ́ ẹ jọ á lọ tífítífí mọ́mọ́ wa ní. Báàmí Kúnlé Adé wọ́n ní Fulani is at it again on Yorùbá. They started it from Oyoland now ọmọ Oòduà omi ti ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹgẹ́ máa ń fẹ́lẹ́ tí mo fẹ́ sọkún omi ti tán lẹ́yìn ẹ̀já wọn àwọn Fulani ẹ máa rí wọn máa tẹ́ ṣùgbọ́n a gbọ́dọ̀ múra o. Báàmí Richard Bídàpọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby it's a season film Aláàfin and Ọọ̀ni let's wait and see. Oòduà Nation wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n láwọn fi gbé Oòduà Nation ro mo rí wọn bú sẹ́rin ayọ̀ yín ò ní dìbànújẹ́ bí bẹ́ẹ̀ ṣe rẹ́rìn wọnú oṣù tuntun oṣù kẹsàn-án yìí ayọ̀ yín ò ní dìbànújẹ́ nǹkan pàmò tẹ kó sí
inú bágéèjì náà mo ti rí wọ́n fi jíṣẹ́. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ mọ́ bá ń kí mọ́ mi o àtàwọn àbúrò mi at Esther Sosanya mọ́ mi yọ̀ọ̀dà fún yín about the UK government will call for help later but their people are very very ọ̀lẹ, they don't like to do any work, they will soon ask for help soon. Ogbeni Bobby, thank you for your love to us all. Ẹ̀yin náà nífẹ̀ẹ́ mi, ìfẹ́ ló ń radiate síra wọn. Love to Aya and yourself, wọ́n tẹ love sí àti nǹkan panu. Mọ́ mi Oyèmí Sàlá wọ́n ní ohun tó yẹ ni pé kí ìjọba Èkó gbé ẹsẹ̀ lé gbogbo ilé owódé onírin yẹn kí ọmọ onílẹ̀ yẹn yé yọ àwọn aráàlú lẹ́nu. Àtọ̀lábísí Adéjùmọ̀bí wọ́n ní àwọn tó bá gba ti Ọ̀ọ̀ni tí wọ́n sì gbà pé ilé Ifẹ̀ ní ìran wọn ti wá tí wọ́n á sì máa pè wọ́n ní Odùduwà kí a máa kárí go ayọ̀ ní tiwa lórúkọ Jésù ayọ̀ ni o kọ́lọ́kálà kí Ọ̀ọ̀ni náà wá ṣe normal o kàn ṣiṣẹ́ takuntakun kàn mọ́ fi falẹ̀ o kàn náà jẹ́wọ́ pọ́ga ọ̀gá ìyá amúdà wọn o kàn jẹ́wọ́ ẹ̀rẹ̀ gidi ni o wọn ìkàn fi orúkọ oríkì olórí ọba olórí gbogbo ọba aládé wọn fi ṣe kínní o wọn lè fi gbowó ní báǹkì o kíkàn so kọ lásán kì í so kì lásán o kàn lò fún wa o. Àbí kílẹ̀ ni mo ti wí mọ́ mi Mary Odùnlóyìn tèmi nìkan wọ́n ní òbí tèmi nìkan ibà múlùdùn ibà gbé wa débẹ̀ ọ̀rọ̀ àwọn olóṣèlú Nàìjíríà yìí pẹ̀lú bí wọ́n ṣe mú ọ̀rọ̀ ààbò tí gbogbo ìlú bá di ahoro tán wọ́n á máa ṣe ìjọba lé àǹjànù lórí kò sì sí ẹni tí ó máa gbọ́rọ̀ wá rò Ọlọ́run la ní Ọlọ́run ni mo gbọ́rọ̀ èèyàn rò mọ́ mi. Ẹ̀rọ ni àti Elizabeth Dada mọ́ mi ní reduce activities of trailers on the commercial Nigerian roads for God's sake. They have reduced the population of citizens greatly. Wọ́n ń pa àwọn èèyàn lọ eléyìí tí àjàgbé Dangote kọlù àbúrò Fina wọ́n ti pa. Lecturer mi Fatima Abubakar mọ́ mi dáadáa wọ́n níbẹ̀ ni Quran wí gẹ́lẹ́ Olúwa sọ nínú Quran pé lọ́jọ́ Jímọ̀ tí ẹ bá ti kí ìrun Jímọ̀ tán kí olúkúlùkù gba ibi ìwájẹ rẹ̀ lọ. Kúndùsì fún màámi tí wọ́n tẹ póòsì jáde mọ́ mi Títílayọ̀ Ìbánjí mo ti rúkọ wọn. Ó dá ẹ káàbọ̀ padà sáàyà ṣe yé dáadáa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o fìlà ìfẹ́ ẹjọ́ tàwọn ti Kàlàbá wọ́n ní mo jọ Senate President ṣé ká bọ̀ àbí wo ni bó ní kí n sì dé wọ́n jọ náà irọ́ ọkọ̀ wọ́n jọ ti apáni ká fi ilẹ̀ báyìí ká yọ ọ́ àbí wo ni ṣé á yọ ọ́ ìjà fi sí kórìmọ̀ lófo kò jọ nǹkan kan èmi náà mo jọra mi. Ó dá káàbọ̀ padà ìjókòó déédéé ìjókòó dáadáa lónìí ọjọ́ kìíní nínú oṣù kẹsàn-án ọdún 2025 adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tẹ́mi wa ò lọ sí o ẹ wá nǹkan panukẹ́ mọ́ fi sọ́run àjìjà ló kọ́ mi ní àtàyà ẹ gba nǹkan sí ẹ jẹ nǹkan ẹ mú nǹkan sí alọ́rùn gbogbo ń bẹ́ẹ̀ bá fẹ́ ẹ kẹ́ ẹ dárúkọ wa ń bẹ̀ ẹ lọ ìjẹ bẹbẹ fún ẹ bóde gbafẹ́ gbatẹ́gùn ebi ní Sunday ẹ̀yin tẹ́ ti wà ní ṣọ́ọ̀ṣì ẹ má jáde inú ṣọ́ọ̀ṣì ògbọ́n táǹtẹ́ wọn gbọ́rọ̀ yìí yóò ti jẹ ọwọ́ àṣàlẹ̀ ìbá ròyìn náà ní ìgbà bí wọn débẹ̀ ìbá ìrànlẹ́ ìbá sáwọlé ìbá kanjú abẹ́ǹkó ìbá ọ̀pàpà parada yín náà rẹ̀ àyà parada ó dọ̀ ọ̀gá rẹ̀ parada ó dà àyà ló ṣe tán nìsín èmi mo ti gba síìtì èmi ni mo fẹ́ gbé yín débẹ̀ báyìí èmi náà ní ibà rìn gínìgínní tíngúmi àtíngúyò rìn gínìgínní ibà fọ́tómi àìfọ́tóyò èmi náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajẹnimú ní pẹ̀kọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lẹ lè pè mí ní ibà ọ̀pá ọkọ̀ àwọn òpìkí ọkọ̀ àwọn sweet 16 náà mò ń jẹ́ ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ mọ́ sẹ́ndì ìròyìn fún ganan o ṣùgbọ́n bó o bá ṣàṣìṣe èèyàn ìmọ̀ rí kò rí mọ́ mi o padà wá ṣe àtúnṣe lọ́gàngán bí tó ti ṣe àṣìṣe náà ni o èmi náà ni wọ́n ń pè ní ibà lẹ̀jẹ̀ lè bàrẹ̀ pọ̀tẹ́lẹ̀ àwọn ògbéròyìn kalẹ̀ láti bàtẹ̀yàn jẹ́ ó dá ẹmọ́jà dènà pẹ̀lú báyẹ̀ wọn bá pín kó kalẹ̀ kó kakò alákọ̀ọ́kọ́ nú ìròyìn wa lónìí eléyìí tá a fi bẹ̀rẹ̀ àfi sínú àkórí ìròyìn ẹmọ́ bínú sí ẹjáde Zamfara wọ́n ní ọkọ̀ ojú omi àwọn tí wọ́n ń sá fún agbébọn àwọn agbésùmọ̀mí ní Zamfara wọ́n lọ́kọ̀ ojú omi wọ́n yí dànù ó sì pa àwọn èèyàn lọ rẹpẹtẹ ìgbésẹ̀ ń wáyé láti rí òkú àwọn olùgbé ìletò Damaga ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn tọ́kọ̀ ojú omi tó ń gbé wọn rì sínú agbami lásìkò tí wọ́n ń gbèrò àti sá àsálà fún ẹ̀mí wọn lọ́wọ́ ìkọlù àwọn agbébọn ní ìjọba ìbílẹ̀ Gumi ní àsìkò tí ìròyìn fi jáde òkú èèyàn 16 ni wọ́n ti rí kó jáde o ṣùgbọ́n wọ́n ló sì kù okú nìbọn ro wọ́n ní àwọn èèyàn tó wà nínú ọkọ̀ ojú omi wọn náà pọ̀ jù bẹ́ẹ̀ lọ wọ́n ń sá fún kú from fry pan to fire ọ̀fọ̀ ńlá ni wọ́n ń ṣe lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí Bashiru Gbógà tó jẹ́ ìkan lára àwọn ọ̀dọ́ tó wà ní Damaga láàrin Zamfara sí Nasarawa
tí ó sọ ó lọ́fọ̀ ńlá ló ṣe àwọn báyìí o àti ìrìkí gómìnà wọn sọ̀rọ̀ ó ní ọ̀fọ̀ ńlá làwọn ń ṣe lọ́wọ́ báyìí kódà ìpòrúurú ọkàn gbáà ní àjálù yìí tó mú bá àwọn ní alẹ́ ọjọ́ ẹtì èèyàn 14 ni àwọn tún rí méjì míì lọ́jọ́ sátidé gbogbo ẹ̀jẹ̀ 16 ó ní iye àwọn tí wọ́n rí òkú wọn yọ nínú omi rèé o àwọn ń sá fún ìbọn àwọn rí ìkúkú àjálù omi ṣùgbọ́n wọ́n ní àwọn aráàlú tó sì wà ń bẹ́ẹ̀ wọ́n ní àwọn agbébọn sì lé wọn kiri o pé kan wá máa san owó ìṣàkọọ́lẹ̀ mú ló ga o bàbá sì tún sọ̀rọ̀ òròyìn báyìí àwọn kan máa sọnù wọn máa béèrè lọ́wọ́ wa Nàìjíríà wípé ṣé ó rí bẹ́ẹ̀ ṣá ṣé ó rí bẹ́ẹ̀ ṣé ibo la ti ń gbọ́ròyìn ẹ wá gbọ́ mi Niger là ń lọ báyìí ó súnmọ́ Zamfara Niger State wọ́n ní wọ́n tún ti dáná sun ọmọbìnrin tán ni ó sọ̀rọ̀ òdì sí Islam obìnrin onílé oúnjẹ kan oúnjẹ ní ń tà wọ́n ní ó ti pàdé ikú rẹ̀ lójijì nípínlẹ̀ Niger o wọ́n dáná sun nítorí pé wọ́n ló sọ̀rọ̀ òdì sí ẹ̀sìn Islam àti ànábì Muhammad ní ọjọ́ sátidé lánàá 30 oṣù kẹjọ ọdún 2025 wọ́n jẹ́ orí September ẹ bá mọ̀ pé bàbá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run já mọ́ ronú dúpẹ́ kanlẹ̀kanlẹ̀ òun náà ó ti mọ̀ dámọ̀ pé òun ó rí September òun ó rí ju September lọ wọ́n sì lẹ̀ lóko wọ́n lòun àti arákùnrin kan tí ń bá sọ̀rọ̀ ọ̀fẹ́ wọ́n lòun ni wọ́n jọ ń lọ tí yẹn ń sọ fún wípé òun ó wà á ṣe súnà òun ó pò kí náà wọ́n pé kíní ní Islam náà tó bá fẹ́ gbéyàwó òun ó wà ṣe nìkáì ló pé wọ́n ní oníbàárà ọkùnrin yẹn ló ń bá sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ ó sì sọ wípé òun fẹ́ fẹ́ ní ọ̀nà bí ànábì ṣe bó ṣe fẹ́ ìyàwó rẹ̀ lòun náà sì fẹ́ fẹ́ wọ́n ní èyí ló wá mú kí arábìnrin sọ wípé rárá o pé bóò ló ṣe máa fẹ́ bẹ ìyá olóúnjẹ náà fèsì wọ́n ní táwọn tó wà ń bẹ̀ sì sọ wípé èsì tó fọ̀ ó tako ẹ̀sìn Islam bóò ló ṣe fèsì tó tako ẹ̀sìn Islam ó lóun kọ́ òun ò ní jẹ́ kán fẹ́ òun bí Muhammadu ṣe fẹ́ ìyàwó rẹ̀ àárín ẹni tó fẹ́ fẹ́ àtòun tán fẹ́ fẹ́ náà jọ ń sọ̀rọ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà sojú wọn ṣe wí àwọn tí ọ̀rọ̀ obìnrin náà bí nínú kọ́kọ́ mú lọ sí ilé olórí agbègbè Kasuwan Garba ẹni tó fà á lé àwọn agbófinró lọ́wọ́ ṣùgbọ́n wọ́n ní nígbà táwọn agbófinró fi máa mú lọ wọ́n ní àwọn èèyàn yìí wọ́n yàbọ̀ àwọn agbófinró wípé rárá àwọn làwọn fẹ́ ṣe ìdájọ́ ọwọ́ fún kán mọ́ fà lé agbófinró lọ́wọ́ wọ́n jàgbà lọ́wọ́ agbófinró ṣèjú agbófinró náà náà ṣe lẹ̀ ló kópa mo ní nínú Nàìjíríà tá a dé yìí níbi tí ojú làdé yìí wọ́n pa tí wọ́n ṣe Kánò kan náà ti pa Deborah níjọ́ sí àbí Kaduna wọ́n pa wọn mú jẹ ẹ̀ tún pa ní ìgbà ẹ̀ ló sọ̀rọ̀ sí kí olóhùn òfẹ́ kan fẹ́ ń bẹ́ẹ̀ eléyìí lágbára o àwọn tẹ́ ń bá gbé yìí àwọn níbọ̀ yìí àwọn náà sì ń fẹ́ lójú bọ̀ wá sílẹ̀ Yorùbá àwọn náà irú wọn náà pọ̀ ń Kwara nílọrin ọ̀rọ̀ yóò lẹ́yìn o ń tẹ́ fi ń ṣeré bí ọmọ ìjòyè yóò lẹ́yìn gan ni. ó rẹ̀ mọ́jà dènà pẹ̀lú ẹjẹ́ lọ tààràtààrà kátà ìwájú nínú ìròyìn tòní ẹjẹ́ adé ọ̀dọ̀ El-Rufai níbi tó ti gáhùn sí máìkì ó sọ ségesège ọ̀rọ̀ nítorí kí EFCC má bàa ṣèwádìí àwọn gómìnà tó ń defect ó nítorí ẹ̀nà sí ń defect lọ́sọ́dọ̀ Bọ́lá Tinubu àti inú ẹgbẹ́ wọn ó sì sọ ó ní wọ́n ṣe wà yẹn ó ní kò sẹ́ni tó ní monopoly of violence ó lóun gan-an lákọ náà máa bá òun torí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ táwọn tán rán àwọn tọ́ọ̀gì sáwọn lánàá ó ní kò sẹ́yìn ìjọba ìpínlẹ̀ Kaduna ó láwọn náà ń ṣèyàn bí ọkà ó láwọn gangan náà ń lé ẹ̀mí àwọn ó ní lákọ làwọn náà sì wà ó tán bá rò pé àmọ́ ní wọ́n kúkú ti fi ẹ̀sùn kàn tẹ́lẹ̀ wípé you are a threat to national security ó wá dáwọn oníbòun ló ṣe jẹ́ threat to national security Túnjí Bello wà ń bẹ ó ṣàdárúkọ gbogbo wọn pé wọ́n rí wọn mú àwọn ọmọ iléeṣẹ́ ológun ń ṣe catwalk láìṣe modeling láìṣe fashion ó ní iléeṣẹ́ ológun catwalk ọ̀rọ̀ burúkú wà lẹ́nu El-Rufai ó sọ ọ̀rọ̀ tó pọ̀ ó lóun bó ń ṣe wáyé ó ní wọ́n nítorí pé Tinubu òfò ń ṣe mínísítà tó ń ti ṣe how many years ago iṣẹ́ òun tẹ̀síwájú pé wọn ò rò tí wọ́n gan òun tún fún wọn ní prototype bọ́n ṣe máa rí iná torí minister of power náà fẹ́ fòun ṣe pé ẹ̀yin ọmọ Nàìjíríà ọfà ṣe ti níná mo ní a sì ń bọ̀ lórí ọ̀rọ̀ náà o tẹ́lẹ̀ ìdáná fẹ́ yọ jẹ́mkù ó ní gbogbo prototype ló ti fún wọn ó ní sẹ́yẹ̀ kó ń sọ̀rọ̀ abẹ́fẹ́ gba ọ̀rọ̀ sọ lẹ́nu mo ní ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára kó tó bínú
wọ́n ti ní threat to national security ní kó wọ́n wà dàbí ìrú ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀. And you can ask 3 service chiefs that served in Kaduna under my watch. One of them is still alive. Farouk Yahya was chief of army staff. He was GOC in Kaduna. I saw him yesterday at a wedding. You can call him, bring him to this program and ask him what we did. What I will not do, okay, is to pay bandits, give them monthly allowance, or send food to them in the name of non-kinetic. It's not empowering bandits. It's not the government of Kaduna State. It's a national policy driven by the Office of National Security Advisor, and Kaduna is part of it. Many states are objecting to that, but that is the policy now. Kiss the bandits. That's the new policy. My position has always been the only repentant bandit is a dead one. Them all. Let's wipe them. Let's bomb them until they are reduced to nothing, and then the 5% that still want to be rehabilitated can be rehabilitated. You do not negotiate from a position of weakness. You don't empower your enemy. You don't give him money to go and buy more sophisticated weapons. That's why the insecurity problem has not gone away and will not go away as long as this policy continues. If they can deceive, they can cover up, they can do propaganda, but those that live in Katina, those that live in Zamfara, those that live in Kaduna, those that live in those states, they know what is happening. I was governor of Kaduna State for 8 years. Only 3 schools were attacked in 8 years. Okay? This government has been around for 2 years. 3 schools have been attacked. And they paid the bandits. They paid them 1 billion naira the first time the school was attacked and students abducted. They are paying bandits. They are apologizing to them. They are let the governor or anyone come and deny. We have the evidence. When the time comes, we'll reveal everything. They are paying bandits. They are empowering bandits. This is what this government is doing. And you think that will not work? It will not work. It has never worked anywhere. So the more you look, the less you see lọ́rọ̀ Nàìjíríà. 1 billion naira náà san fún bandit lẹ́yìn ìgbà tán jí ọmọ gbé ní Kaduna. Onígbà tóun ó ní kò rí bẹ́ẹ̀. Òun náà sì rèé tó ń jókòó síbi jẹ́jẹ́ ara òun. Wọ́n san lórúkọ kò sórúkọ tán pé òun tán wọ́n lòun wà ní òun jẹ́ threat sí national security. Wípé ẹ wá wo òun wò lábẹ́ ìṣèjọba òun. Méjì ni wọ́n attack school. Àwọn ò sì san ransom kankan mo wá ní. Àyà ní ṣe àwa excuse ẹ̀ kúrò nù gbogbo ẹ̀sùn tó fi ń kàn yín ni pé wọ́n máa fẹ̀sùn kàn wípé òun náà ń ṣagbá agbátẹrù àwọn agbésùnmọ̀mí mú láàlẹ́ excuse ẹ̀. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé ó lè lo mẹ́sì ó lè tọ̀. Ó kàn jẹ́ pé lọ́dọ̀ tiẹ̀ yóò tú àṣírí ẹnu rẹ̀ ìbò yóò tú àṣírí. So ìtumọ̀ ẹ̀ náà ni tó mú jọba sọ wípé èèyàn jẹ́ national threat to security ọdún kìíní ọdún kejì ọdún kẹta ọdún kẹrin ọdún karùn-ún gbé fi nǹkan kan ṣe nǹkan kan fún kò sì sí ní gọ́ọ̀mẹ̀ntì mọ́ débi pé bóyá ó lágbára jù yín lọ. Òun sì wà jáde ó sọ ti yín náà. Ẹgbọ́ tálẹ̀ bìlíìfù. Èmi ò yọ́lẹ̀ ohun olóhùn náà kò ní lọ́wọ́ o. Ṣùgbọ́n sọ̀rọ̀ jù báyìí lọ ẹ jẹ́ á tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ti àwọn tọ́ọ̀gì tán wá àtáàkì ẹ̀. Ẹ jẹ́ á gbọ́ ìwọ̀nba tó sọ. Ọ̀rọ̀ pọ̀ o ẹ ní sùúrù fún mi díẹ̀ lórí ibi torí a fẹ́ archive ẹ̀ yóò wúlò fáwa àwa olómìnira. The police were there. I don't know what they're investigating. They know what happened. They were there. They provided cover to the thugs to do what they did. So these thugs were government sponsored. We know them. We know the police officers that are there. I had earlier this year, I think, or late last year, submitted a petition to the Inspector General of Police on the conduct of some police officers in Kaduna that are being used by the state government to kidnap, abduct opposition figures and critics. And I'm waiting for the outcome of that investigation. But this attempt by the police to issue a statement implying that we as a political party will invite thugs to invade and disrupt our event is a sure sign that our policing system has collapsed. That we no longer have thinking people like my former classmate, Solomon Arase, in the police. We are classmates in the School of Basic Studies, ABU. He studied political science, I studied quantity surveying. A gentleman, may his soul rest in peace. We used to have policemen. Now, we have shadows of the police. They were there, and I'm submitting a petition to the IG as well as the Police Service Commission because this gets to the root of the failure of our policing system. When law enforcement agents are the ones that are used to facilitate and protect those that engage in violence, then we are on our way to total destruction of everything that we stand for in this country. I'm one of the leaders of the coalition. Whether I'm a member of the party or not is beyond the pay grade of a thug in Kaduna parading himself as an ADC leader. Who are ADC leaders in Kaduna? After that statement, which was procured with the payment of 200,000 to the State Publicity Secretary, his own state working committee have disowned him
and they say they are going to subject me to disciplinary process. I am not just a member of the ADC. I am one of the leaders of the coalition. I'm one of those that worked to bring this thing together. You think some lowly member of the party in Kaduna, or claiming to be a member because he's not, is the one that will determine whether I'm a member or not? If you want to know whether I'm a member of the ADC or not, please call the national chairman of the party, Senator David. Because the membership of a party, everyone is supposed to be rooted in their ward, to the local government, to the state. Everybody has to have a root. Even when you were a governor, you go down to your ward to vote, don't you? You don't know the constitution of the ADC, do you? Oh, so what does it tell us? Membership of the party can be anywhere. I live in Abuja now. I can register in Abuja. Have you registered? That's not for me to tell the world. Because I don't need, listen, sure, I'm not here to prove my membership of the ADC. I don't need to prove it to anybody. It's not even a matter that I think requires wasting of our time. Let's go to more substantive issues. There are more serious problems in this country than my membership of the ADC or not. At what point did you fall out with the governor? What happened? I've not fallen out with the governor. Are you still friends with him? No, he's not my friend. Why? That's the man you... He has never been my friend. But he was my boy. He was my mentee. Okay? I call him my friend because it's easier to say that. But he has been my boy. He has been my mentee. We've not fallen out. But do you still speak with him? No, I don't. But you don't have that kind of relationship any longer? No. You don't understand, Sewon. Go and find out. When I left BPE in 2003, I never went back and I never spoke to any subsequent DG of the BP unless he speaks to me, unless he calls me or wants my advice. This is how I am. Go and check in the FCT. Since I left the FCT in 2007, I've not gone back there until the former minister, Mohammed Bello, who was my classmate in Barewa, invited me to come and talk to him about some things. I don't go back. Once I'm done with the job, I move on. I don't go back. I don't call you. If you want, you can call me. If you want any advice or you want to ask any question about what has happened, you call me, I will respond. Because I was a founding father of, one of the founding fathers of the APC, right? And everyone knows that I made some contribution in bringing Asiwaju to the presidency. All right? If you made that statement right on this program. Yeah. When you and your colleagues... I did. Okay, no, I'm trying to just state some facts. Now, if Asiwaju's government has derailed, it is not doing what we thought he would do, he is not serving the interests of Nigerians, I should not criticize him because I contributed in bringing him? Is that the logic in Nigeria these days? Why does that happen? The purpose of government is to get things done for the progress of the people and the country. So even if it is my son or my father that is president or governor and he's not doing the right thing, I lose the right to disagree or criticize? Is that how is that what Nigeria has become? Is that the case in Kaduna State? Have we gone that low? No, I'm asking you the question. No, but all right? Because you started by saying that Ubasani is my friend or whatever. Yes, he's one of my mentees. I developed many of them. My biggest pride in life is I've elevated many people. I've encouraged and mentored many people to greatness, some even greater than me, and I'm very proud of it. But when a person derails, when he doesn't do the right thing, because I contributed in getting him there, I am prohibited from commenting, from disagreeing, or keeping away? Is that what the country has become? What do you make of? You must not discriminate between A and B. Nobody can blackmail me that because he's a Christian, the law doesn't apply to him. Okay? There are people in southern Kaduna that feel entitled to behave in a certain way, and I didn't take it. I dealt with them. Just as the IMN, Al-Zakzaki's people who thought that they could do anything they want and get away with it, we dealt with them. Al-Zakzaki people are Muslims, like me, from them. Go and ask them. They consider me an enemy. How do you then explain to those who think that you are a fundamentalist? I don't care. The people that think I'm a fundamentalist don't know me. They have never met me. They have formed their opinion. And frankly, Sewon, the reason why my enemies are very vehement at hating me is because I don't care what they think. It's the way I am. I'm very comfortable with who I am and what I am. And I don't care what you think. You know me. Those that worked with me know me. Some of the closest people I worked with in the government I empowered are from Southern Kaduna. They know that this is not true. But there are people, there are some entitled Southern Kaduna Christian leaders who are used to getting money every month from the government. $20,000 who are being used to giving
$20,000 to go for medical checkup every year. I stopped it. I stopped funding pilgrimage, just as I stopped many other things that are waste of government resources. I would not think is the quantum of the Christian population in Kaduna State. You think they're insignificant? No. What do you think? No, I ask you. What percentage? I imagine maybe 30 or 25% of. They are not up to that. Okay. So if they are not up to that, why should they feel entitled to 50% of positions in the government? Southern Kaduna, the 8 local governments of Southern Kaduna accounted for over 60% of the civil service when I was there. So who is talking about marginalization? But for Southern Kaduna leaders to send a delegation to me after assuming as governor and announcing my cabinet to say that they have been shortchanged because they got only 25% or 30% of the positions because they are used to 50%. And I said, okay, on what basis? On the basis of what? PDP was rigging in Southern Kaduna. They were writing results to overturn the elections of the majority in Northern Kaduna. So they will give you 50%. I didn't rig my election. I won. There are 3 senatorial districts. We made appointments on the basis of equality of senatorial districts. And this is the feeling of entitlement that I faced. And it had to be wiped out. I had to bring everyone down to the level of reality. I'm not going to encourage self-entitlement or using violence. Ó dẹ̀ káàbọ̀ padà ibi tá a ti ń sọ yún lọ́wọ́ káti ẹ̀wà tó lọ sọ́dọ̀ àwọn oníjẹ́ǹkò torí ó sọ̀rọ̀ pé mínísítà ọ̀pá ànàbẹ́ fòun ṣe ẹjẹ́ á lọ sọ́dọ̀ Sanni Shehu. Former senator ni ṣùgbọ́n once a senator is forever a senator. Iyì Dansaki senator náà ni wọ́n fi wọ́n pè Shehu Sanni náà ló wá sọ ó ní ẹ mọ́ dá El-Rufai lóhùn ọmọ náà láàrán síná nọ́ọ̀tì ló náà ti wá ó ní irúgbìn burúkú ní El-Rufai gbìn mo léwo ń bẹ̀ irúgbìn burúkú pọ̀ lọ́wọ́ àwọn olóṣèlú yìí ṣé GMO ní ìwó ló gbìn bẹ́ẹ̀ insecurity ní ságbésùmọ̀mí sóhun tó wà ń bẹ́ẹ̀ ní kúkú fi gbogbo ẹnu sọ̀rọ̀ kó là mọ́lẹ̀. Ó ló gbin irúgbìn burúkú ó ní ẹni tó bá sì gbin irúgbìn burúkú ó ní yóò kórè burúkú náà ni mo ní sọ fẹnu ara rẹ̀ sọ eléyìí tó ń pẹ́ pọ́lọ́pọ́lọ́ gbẹ̀gbẹ́ ògiri làmọ́lẹ̀ fún akágbọ́ if you are privileged to information ó ní ẹjẹ́ kò ń sọ ìwọ̀nba tó ń lè sọ ẹ bá ń tẹ́sí lábẹ́rẹ́ ẹjẹ́ gbọ́ ìwọ̀nba tó fẹ́ tú láṣìírí fún wa lórí ọ̀rọ̀ El-Rufai. Well, the issue of police demanding for an approval or notification for a meeting never started just yesterday. It has been the case since specifically 2015. Many of us who tried to organize political meetings and political gatherings, even when the former governor was on seat, we have been consistently reminded by the police that we needed permit. And if we don't do that, they will say they will not guarantee our security. And what has happened at the Enwell Conference Hall with thugs attacking the meeting of the ADC is unfortunate. There is no way someone like me will have endorsed or encouraged acts of thuggery and violence. But a precedent has been set by the former governor when he was in office. First of all, there is a short timeline of this record and history of violence and thuggery in Kaduna State, which he planted the seed when he was a governor of the state. In 2016, we are in an internet age, everybody can Google and verify. In 2016, December specifically, armed thugs attacked my constituency office, injured my staffs and carted away a number of items, which those thugs are none other than the supporters of El-Rufai when he was a governor. Secondly, in 2017, in the Nigerian Union of Journalists Secretariat, before all the journalists in Kaduna, this is something you can verify, specifically in July, we were holding a press conference with Senator Hunkuyi Tijar Ramalan, the gubernatorial candidate of PDP, Isa Ashiru and others. Armed thugs attacked us, injured journalists, destroyed properties, and scattered the whole place. It happened. In 2018, Senator Hunkuyi was at the very spot where El-Rufai claimed to have been attacked, in the same hall. He was organizing a press meeting with his own political supporters. Thugs aligned with the governor and the government of that day attacked that very venue in 2018. Now in 2021, you can also verify, armed thugs attacked the Nigerian Labour Congress that were organizing and marching, protesting against the sacked teachers in Kaduna State. An aide to the governor at that time was even boastful of leading those thugs. We live in a social media age, internet age, everything is on record. These 4 instances I have given you are things for you to ponder. Keep those one aside. During his own government, a bounty was placed on my head for 50 million to shave my hair. Was that not violence?
during ìyẹn Rufai náà ti ń lẹ́nu belebelebele aṣọ náà ti ṣerú ẹ̀rí irúgbìn tó gbìn lóòótọ́ ni eléyìí tó tiẹ̀ pa mí lẹ́rìn jù ó ní ti bọ̀dá yìí tó sọ pé wọ́n ní kán rè ṣéèvù rùn kán rè farun wá 50 million ń bá lè fa wa láì ṣe Samson alágbára sínú irun lágbára rẹ̀ wà ní oríṣiríṣi Rufai yẹn náà bẹ́ẹ̀ bá ti rí ìmọ̀ ti ìgò sí òkè ńlògo ní máa bá yín sọ̀rọ̀ tọ́rọ̀ bá ti ka lára yóò ti ìgò sókè yóò mọ̀ yọjú lábẹ́ ẹ̀gò ebi wọ́n lo lògò fúnra rẹ̀ kí ewó tún ni o tún fẹ́ mọ̀ yọjú lábẹ́ ẹ̀gò Rufai ní lọ́wọ́ ikàn ń sẹ́nu bèbèbèbè ni àwọn tó mọ̀ mú náà rè ṣùgbọ́n àwọn àmọ́ wo àwọn ò ní gbàdúrà kágbá kí kókórè ìsinmi àgbàjà báyìí àgbàdúrà rẹ̀ kí egun rẹ̀ lé sí dáadáa kan figagbága ń tà ń wà nù nítorí àgbàlagbà wọn ló rò fọ́ọ̀kà ọmọ wọn ò jẹ́ ń bẹ̀ àwọn náà ò bù jẹ́ ń bẹ̀ bẹ́ẹ̀ ni. ó náà lẹ ti gbọ́ tí Rufai tó kó ẹjọ́ dálẹ̀ ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ tán wọ́n ní kinní kan ba àjà òjẹ́ apá rẹ̀ gùn ju tán lọ. nínú gbogbo ọ̀rọ̀ tí Rufai sọ níbi tó ti fi ẹ̀sùn kan ìjọba tó ní NSA wípé látọwọ́ NSA ìjọba máa san ransom fún bandit pé 1 billion naira ni wọ́n sì ń san àwọn náà ti wá jáde pápá àpáwọ̀ àwọn Nàìjíríà tiẹ̀ ní ó ti yá yín jù o àwọn ò retí response yín lónìí bí ọ̀la làwọn ń retí pé dá wọn ní irọ́ ó ká àwọn lára wọ́n ní kí ọ̀gbẹ́ni kó lọ sọ agbẹjẹmọ́wọ́ kó mọ́ tutukutu wọ́n ní lábẹ́síjọba olódòdẹ àwọn òsàn ransom fún èèyàn kankan ibẹ̀ ní ìkànnì àwọn analyst tó mọyún ìgbénú karahun à ń gbé bọ̀ ní ìsìn ló ṣe wá jẹ́ àmọ́ wípé àṣé kéèyàn máa san ransom fún ajínigbé gan àṣé proscription ni àṣẹṣẹ́ ni àṣéyàn lè lu òfin wọ́n ní wọn fààyè gbà á. I think we have to be very careful because there's a 2022 law, I think it's called the Prevention of Terrorism Act, Section 24, which proscribes the payment of ransom for kidnap and even punishable by 15 to 20 years or thereabouts. So if the former governor is alleging, then he must bring his facts. That is not to say that we've not had reasons to believe that some level of ransom has been paid. In a number of high-profile cases, you can look at the Abuja train attack, the Kuriga incident, the Dapchi incident, even allegedly even in the Chibok. So I don't far about it, but to come out publicly, even the American government has a no ransom policy. Doesn't mean that any government that is sensible will come out and say that, yes, we're paying ransom. So I think that we're in a bit of a political season. We have to be a bit measured when we hear some of these comments. And if Rufai has evidence, perhaps he can bring it to the fore. So my own response is just to stay out of the field of speculation. ó náà lẹ́tí báyọ̀ ẹ̀sùn ìkìlọ̀ lásán náà kàn fún Rufai o àwọn Nàìjíríà láwọn retí bí ẹni wípé kí àwọn kan gbọ́ wípé ìjọba Tinubu pé wọ́n kàn gbé Rufai lọ sílé ẹjọ́ pé kí ni ìtumọ̀ tó sọ tàbí kàn sọ fún pé kó retract ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n kàn kìlọ̀ fún ni wọ́n sì jẹ́ kọ́ ọmọ Nàìjíríà mọ̀ láti àkàtà tiwọn wípé irọ́ ni Rufai ń pa o ṣùgbọ́n àwọn èèyàn ti wá ń challenge Rufai báyìí wọ́n ní kó mú ẹ̀rí jáde àmọ́ wò bílẹ̀ bá fi máa sú tí ó fi mọ́ lọ́la bóyá yóò ti mú ẹ̀rí jáde fún ọmọ Nàìjíríà. ó dẹ́ káàbọ̀ padà ọ̀nà lẹ́sìn bọ́ lẹ́nu rẹ̀ yẹn o àwọn àmújọ màsírí ara wọn ni ó lè ló mẹ́sí ó lè tó ẹjẹ́ àwa lọ tààràtààrà sórí ọ̀rọ̀ ti jẹ́ńkò tí ìjọba ní káwá bá wọn dá sí mo láwọn ò ní bá yín dá sí ẹ̀yin lẹ́mọ ń tẹ́ ẹjọ́ jẹ tó yọ yín ní tó pa yín pọ̀ náà ni ó tún yín ká torí ẹ jẹ àwọn jẹ́ńkò ìlówó kí ló dé tẹ̀ sanwó wọn ṣé èsè torí owó tí ẹ jẹ wọn lẹ́sẹ̀ ń ṣe mọ̀nàfíkì wọn báyìí wọ́n ní rárá wọ́n ní kí wọ́n agbóhun tó ṣẹlẹ̀ wọ́n nítorí wípé ojoojúmọ́ tí national grid ń collapse wọ́n ní federal government wọ́n ní wọ́n ti wá rí àṣírí tó ń jẹ́ kí national grid kó mọ̀ collapse mo ní kí làṣírí ibẹ̀ wọ́n ní wọ́n ń pè nǹkan kan ní governor control across the generating unit mo ní kí ní ń jẹ́ bẹ̀ wọ́n ní àwọn sáà wọ́ọ̀nù wọn ń tán pè bẹ́ẹ̀ ni pé wọ́n ní kinní kan wà tó jẹ́ wípé fúnra rẹ̀ ni ó mọ̀ sọ bí ẹrù bá ṣe pọ̀ tó lórí grid kan tó generate iná síbẹ̀ wípé control ni wọ́n làwọn ń sọ fún wọn wípé kán lọ install ẹ̀ kán mọ́ fi ba gbogbo náà jẹ́ ẹ̀jẹ̀ nǹkan bó ṣe kọ́ wọ́n ní baffled by the incessant collapse of the national grid the federal government through the Electricity Regulatory Commission has issued an order mandating all electricity generating companies connected to the grid to implement free governor control FGC across the generating unit. Wọ́n sì ń ṣèkìlọ̀ wípé tán bá ṣe wípé ó máa attract penalties o àwọn ayọ̀ wọn kúrò lórí national grid including disconnection from the grid. Free governor control is a mode of operating in power generation where the governor of a turbine
or generator is allowed to freely adjust the output in response to changes in grid frequency. Wọ́n ní frequency, wọ́n ní grid. Kí ni jẹ́ frequency náà? Bí iná bó ṣe ń sáré wọlé, bó ṣe ń pọ̀ sí, wọ́n ní bó bá ṣe pọ̀ sí, wọ́n ní tán pè ní free governor control yìí ní ó control rẹ̀ yóò gbà sára. Ẹ̀yin tẹ́ ṣe electrician, gbogbo yín lẹ mọ̀ túmọ̀ rẹ̀. Wọ́n ní táwọn sọ fún wọn kán wá install rẹ̀ o. Sójú bí tán ti wá múná pé ara tí àwọn rí tó ń jẹ́ kí national grid kó ń fojoojúmọ́ kú ní ẹ̀mú ní dáná yá wọn wọ́gilé wọn táwọn bá ti ṣe àmúyẹ àbí kí lẹ rí ó rẹ̀ já kó mẹ́ jáde kó egungun be careful na express you dey go orin Obesere ní ìdánwàkùn egungun be careful na express you dey go. Wọ́n ní orin Obesere ní iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kọ̀ọ́ ní kí DJ play DJ YK wọ́n ní kó múlẹ̀ fún àwọn oníṣẹ̀ṣe tó fẹ́ sọdún egúngún lẹ́kọ̀ọ́. Mo ní sí àárọ̀ ọ̀run máa ń gbọ́ orin aráyé ni wọ́n ní kí gbogbo àárọ̀ ọ̀run tó fẹ́ jáde nínú ọdún egúngún lẹ́kọ̀ọ́ sọ́ra sí o àti pé àwọn ti restrict movement àárọ̀ ọ̀run nínú ayé. Mo ní ṣe bá ní àárọ̀ ọ̀run ìbá ara ayé wíjọ ní òkú ìbáláyé wíjọ. Wọ́n ní àwọn àárọ̀ ọ̀run ilé ìyàtọ̀ o. Wọ́n ní àwọn àárọ̀ ọ̀run tó jẹ́ pé ilé ayé náà ti wá. Mo ní sọ́run kan wà ilé ayé ni. Wọ́n ní kí n mọ́ lọ àwọn ní fún. Wọ́n wá ń sọ wọ́n ní olójú street, olójú bus stop tí wọ́n lè sọdún egúngún wọn dé o. Wọ́n láwọn ti pèsè àyè sílẹ̀ fún wọn bí ìgbà táwọn mùsùlùmí bá ń ṣe ọdún iléyá tán lọ sí yídì. Wọ́n náà àwọn eléégún náà wọ́n ní yídì tiwọn. Wọ́n níbi tán ti fẹ́ kán ṣe ọdún wọ́n lè nara wọn bó bá ṣe wù wọ́n. Wọ́n ní àwọn ti pèsè ẹlẹ́fọn ẹni tán bá rí lójúde tán bá rí ní street wọ́n ní yóò lè o. Wọ́n ní àwọn ará ayé ń complain pé àwọn ará ọ̀run bà property àwọn jẹ́ wọ́n na àwọn láwọn táwọn ò sí lára wọn tán bá rìn lójú títì pé torí wọ́n ń sọdún eégún ṣé káwọn mọ́ rìn ṣe bọ́dún ni ọdún ló dé tà ń ṣe ọdún ló dé tà ń ṣe ọlọ́pàá kò lè mú wa ọdún ló dé tà ń ṣe. Àwọn orin táwọn kọ́ ń gbà kérésì nù bọ́dún ni nígbà tí ìṣe orò kálẹ̀ ẹ̀fẹ́ sọ̀rọ̀ ní ìsìn ní ẹ̀ní kíní ọdún lẹ́ ń ṣe jẹ́ káwọn náà bá ń sọdún èwo wá ní nínà tẹ́ ń na àwọn wọn náà na ọmọ kan wọn wé ní ẹgbà ní ikùn wọn ló sì fa ikùn rẹ̀ yá. Mo ní ọ̀nà tó lúwo tí ó fi jàre eyín lẹ̀ wáyé. Mo ní káwọn oníṣẹ̀ṣe náà sí mẹ́dọ̀ àwọn eléégún àbí oníṣẹ̀ṣe làwọn náà àbí oníṣẹ̀ṣe náà wà kán sí mẹ́dọ̀ àbárí tí ò dáká sọ kán mọ́ ná àwọn èèyàn káàkiri títì yẹn is uncalled for. Ayé ti lajú jù bẹ́ẹ̀ lọ àwọn tẹ́ bá jọ ń nara yín. Wọ́n rántí àwa náà mọ́ tẹ̀lé eégún kiri ńgbà náà náà àtà ní nǹkan kan tá àdíra àyà àdì ẹ̀kú láàánú owó bí ṣòkòtò bí mẹ́fà ó ní ìjẹ́kẹ́gbà kó dùn wá ṣùgbọ́n àwọn wèrè kan wọ́n mọ ẹgbà náà yàn tó yẹ pé gògó bí tí aṣọ ti yọ níbi ẹ̀yìn báyìí mọ́ bí tí etí ṣòkòtò ti bẹ̀rẹ̀ ibẹ̀ náà ti wé ọ ní ẹgbà àwọn ọ̀kà ẹ ń bá mi gbà lọ́wọ́ tó bá bá yín dàpàrà kìíní ó ní kẹ́ẹ̀kọjú kẹ́ẹ̀jọ nara yín ìwọ wà ní ti àwọn innocent people ọmọ jẹ́ polówó járe yín last èkó lélẹ̀ sá ti ṣẹlẹ̀ o àṣẹyìn bọ̀ ẹ jẹ́ ń kà á bí wọ́n ṣe kọ síta kẹ́ ẹ mọ́ sọ pé mo fi kún kẹ́ ẹ mọ́ láàyò kún bẹ́ẹ̀ wọ́n ní the statement read the command noted that the decision came in response to recent reports of disturbances wọ́n náà cause a nuisance property damages and clashes between rival egungun groups in various parts of state to guarantee public safety and prevent further clashes between rival egungun groups as currently being witnessed and to prevent damages to private and public properties as been reported in the last few days in some parts of Lagos. Egungun masquerade practitioners and supporters are to strictly abide by this restriction. They are also required to inform the Commissioner of Police, Lagos State Command, and apply for police security ahead of coming out of Egungun masquerade and followers. The statement added, "Ẹ wo bí tẹ́ tira yín dé. Ẹ wo bí tẹ́ tira yín dé. Bàbá wa ban Egungun pátápátá ní ìsìn ẹ mọ̀ ní kíní pé wọ́n ṣe fìtínà ẹ mọ̀ ní wọ́n fìtínà yín. Ilé ẹja ṣe níwọ̀ntúnwọ̀nsì eégún tó fẹ́ gbé eégún tó ti bọ́ sí ó transform ó pàpà rẹ̀ paradà láti ilé ayé ó darọ́ ọ̀run ó ti wá rè mú nǹkan ojú rẹ̀ wá ń lè yà
lábẹ́ ẹ̀kú wá ń fi ìhun òfin gbẹ̀san àti régún tó rè na ọkùnrin ọlọ́kùnrin nítorí pé ẹni tó fẹ́ ò gbà fún ló bá wá boyfriend ẹ̀ lọ ládùúgbò rẹ̀. ìyẹn ò sì sí ń ta ó ní kán pé ta gbà tí ìyẹn ò sí lé àbúrò rẹ̀ ó nà bí ẹni máa kú. Èkó náà ló ti ṣẹlẹ̀ ṣé kí n ṣàdúró ló ṣẹlẹ̀ fún yín. Èkó ló ti ṣẹlẹ̀ ó nà bí ẹni máa kú ọkùnrin. ìyẹn ò sì ń bọ̀ lọ́ọ̀kan tí yìí ò rí báyìí yìí ò mọ tó ṣẹlẹ̀ ó sàrípá àbúrò náà ló náà bá fẹ́ gbèjà sí ẹ̀rí tán dá ọwọ́ náà kó tètè mọ̀ pé ráìvà àwọn ló wà lábẹ́ ẹ̀kú. létà tọgbọ́n ọdún eégún ti lọ ní arábìnrin tí eégún fẹ́fẹ́ tárọ̀ ọ̀run fẹ́fẹ́ ará ayé tárọ̀ ọ̀run fẹ́fẹ́ ló wá pàdé ẹ̀ pé wo ohun tó ń ṣe fún ẹ lọ́jọ́ eégún kékeré ni o rí boyfriend ẹ tó ń ná ẹ tí ò jẹ́ kó ráyè tó ó gbà ẹ̀ mọ́ òun lọ́wọ́ ṣé òun fẹ́ ẹ ní o fẹ́ fẹ́ òun sí lóhun ò gbà fún ọ kí wá ìyẹn ló tí ó mọ̀ wọ́n gbé àárọ̀ ọ̀run nígbà tó padà wálé ayé wọ́n gbé lọ police station ní tó fẹnu ara rẹ̀ sọ torí ó na àbúrò bọ̀bọ̀ yẹn débi pé ẹjẹ́ á mọ̀ sí mẹ́dọ̀ o àti ẹ̀dùpẹ́ tí ò nà ní nǹkan àdúpẹ́ rí tó bá yá ní ìsìná ni ẹ lọ wá orúkọ ni ó tọ̀ sí lẹ́nu kó tó dìde àbí ẹ̀rẹ̀ mádìyẹ kìíní kan wá adìyẹ gólóbà ni ó tọ̀ sí lẹ́nu kó tó dìde kí là ń ṣe wọlé fúnra wa ẹ ní nǹkan agbára lọ́wọ́ ẹ sì fi ń ṣera yín ìbò wà ń bẹ̀ ní ìsìn àwọn wọ́n ń develop lọ ẹ̀yin sì ń fẹ́ nǹkan agbára tọ́lọ́run fún yín tẹ́ ẹ jogún bá lọ́wọ́ bàbá yín ìwé ògùn tẹ́ ẹ jogún bá nǹkan burúkú lẹ fi ń ṣe. Ọlọ́run ní gbà wá o. ẹ jẹ́ akóńbẹ àròjọ mùsùlùkùn àfẹ́ pẹ́jù rárá wọn sàní àjíṣẹ́ fún yín o wọn ní bí ó ṣe lọ lẹ́kọ̀ọ́ nìyẹn o tó bá wo oníkálukú yín wọn ní kẹ́ ẹ sọ o. ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ pòfẹ́sọ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Katina bí láti sọ ọ̀rọ̀ ti kìíní ẹ jẹ́ akọ́ gbọ́rọ̀ lẹ́nu pòfẹ́sọ̀ iná ká sì mójú ajé kò ní sọ ká dé ibi tí ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀ torí wọ́n ní gómìnà wọn Katina náà kọ́ wọ̀rìn lọ ibi tí wọ́n ti pa ọ̀yàn 50 ní mosque tán yìnbọn pa wọ́n ní kì í sáàdọ́ta wọ́n náà tún pa àwọn èèyàn míì lọ rẹpẹtẹ o tí ò lóǹkà o àwọn ló ti ju ti ọ̀wọ̀ lọ ọ̀wọ̀ tó ṣẹlẹ̀ ń ṣọ́ọ̀ṣì lọ́jọ́ sí ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu Professor Usman ká sì wo bí gómìnà wọn sì lọ ọbẹ̀ tá a bá dé ká wá jó mọ́ tá a fẹ́ sọ lórí ọ̀rọ̀ Babanla ní Kwara. Very pathetic. We saw the situation of the people. We saw the open school. Very pathetic. We saw the situation of the people. We saw the open school their parents have been killed. We saw the houses that were burnt. And we sympathize with them, we condole with them, and I promise to see what the government can do to lift up to their problems and also provide the necessary solution. In fact, and I'm aware, the acting governor has done some support for those victims, and we went there now to have a first-hand information, and I saw the houses that were burned, and we saw the people, we discussed with them, and we have asked them all the kind of assistance they may require from the government, and I assure them that very soon we'll take up those challenges and try to address them one by one squarely. Most of the attacks that we used to have occurs at a very hard to reach areas that will take the security about an hour or so or more to get there. And you know, this kind of attack occurs for just 15-20 minutes, they will kill people they want to kill on our way. But we will still pursue them. We will not allow them to continue this way. And we will provide the security agencies with all the necessary support we may so that we can address the issues squarely. About 100 of these terrorists rode into this village on their motorcycle at dawn and gunned down 32 worshippers in the mosque, praying their morning prayers, and then came out and gunned down 20-something more. As at today, we are told that the total death toll is about 55 villagers. So, how can any human being make sense of this atrocity? No one can. And we are pained, all of us. I am from Katina. There is nowhere in the world, and I've been around the world.
There is nowhere in the world I would rather be and spend my last days than in Katina. But this is where we were. So 100 terrorists on a motorcycle, 3 on each bike, rode into a village. One would ask, where is everybody? Where are the police? Where are the soldiers? Where are the community watch guard, the state vigilante? Nobody. And they put roadblocks in and out of the village. And they spent hours doing this dastardly act. And they carted a lot more into the forest. So how can any human being make sense of this? And nobody is taking responsibility. The primary responsibility of any government is to protect life and property. If they cannot do that, then that government has no need to be a government. It is not a government. So these people, and of course the state governor was on vacation. The deputy governor who was deputizing for him wrote a letter, an SOS letter to the president, who himself was in Japan and had not formally handed over to his vice president. So that Gidam Mantau and the whole of Katsina state was left until the president came back. I mean, this was not only very sad, but a failure. We like it or not, there's no way of spinning it. Security agencies, the federal government, the state government failed the people of Gidam Mantau and the people of Katsina. End of story. And the earlier we start making people take responsibility rather than reinforcing failures, the better. And I've said it repeatedly, the war on banditry can never be won on the battlefield. Can never be won on the battlefield. There is a definite role for the military, but there is never going to be a military solution to banditry. All the problems are local. Solutions must be found locally. Why did this good for nothing kids go and do this? What is the local issue? And I'm bringing this up because last week Sunday we in Katsina indigents here met in Abuja with chairmen of local governments, of 10 local governments in Katsina. As we speak now, Katsina State, Borno State is safer and more secure than Katsina. 24 out of our 34 local governments are under siege by bandits. That is 70% of Katsina. 70% of Katsina. We met with 10 chairmen of local governments in 10 frontline states here in Abuja to hear what they are doing locally. And to be honest, I was very impressed with how a lot of these young chairmen were tackling security issues, unique security issues locally. The federal government and the state government and security agencies are not understanding the local issues, are bringing big plans from Abuja. That is why they haven't worked and will never work over the last several years. Importantly, you mentioned security in Nigeria, we are thinking is buying drones, buying guns, buying bombs, buying this. No. The fuels of insecurity, no nation, Nigeria will never be safe if we don't take care of the fuels of insecurity. What are they? Poverty, hunger, out-of-school children, drugs, illiteracy, youth unemployment, corruption, and bad governance. You don't take care of this, you're buying bombs and Tucano jets. We are not going to take care of that. I'm a doctor. You don't have a diagnosis, you will never write a prescription. And that's all we've been doing. Kinetic. Where has that gotten us over the last 12 years? We have not sat down to understand what the problems are. And in the north and all over this country, this is the mistake we've been doing all this while. You cannot take care of insecurity in any community if you exclude traditional rulers and clerics. The governors came yesterday and they think they know everything. Traditional rulers and clerics and elders in each community must be involved. And the presidency needs to take charge. If I am the commander-in-chief, I will demilitarize this fight on banditry and invest a lot more on social issues and take care of, soldiers have a role. I know that because I was in the forest with soldiers and they gave us a backup and we know the role and the responsibilities of soldiers. Soldiers are essentially, the military is essentially, the role of the military is to provide an enabling environment for peace to happen. They are not the ones to reconcile communities, fighting communities. We're just throwing them into communities that have been fighting. General Lagbaja, our late Chief of Army Staff, said it. The military is essentially tired. They are deployed all across the 36 states and the FCT. Soldiers are stressed. Many of them are developing PTSD and resorting to drugs. From training depot in Zaria, they are shipped to war front. We all need to come in. By we, everybody needs to come in and help the military ease this thing off. The military, how many do we have? We have local governments in Katsina, whole local governments. What the police has is 30 unserviceable rifles. Then you are saying you don't have security. How can you have security? So we need to take care of social issues. We need to change the way we are fighting this banditry. We need to bring everybody in and reconcile communities. And I've seen that from what the good job this young local government chairman are doing in Katsina and finding peace locally. Ẹ káàbọ̀ padà náà lè ti gbọ́ àwọn kan ní Professor Usman pé ọ̀tá Tinubu ni pé
pé ó ń wíwó tòwúrò ni pé ó kàn lámẹ́ǹtì ni ó ń complain ni pé kò wá láìkì Tinubu sí ní tó ṣẹlẹ̀ ò ṣẹlẹ̀ abẹ́ ìṣèjọba ta ló ti ṣẹlẹ̀ àwọn tí ń sọ fún yín pé security ti dáa insecurity ò sí mọ́ abẹ́ ẹ̀gbọ́n tí El-Rufai náà sọ ni pé Túnjí Bello ń rìn àwọn òyìnbó àwọn iléeṣẹ́ ológun Nàìjíríà náà ṣe catwalk tẹ̀lé lẹ́yìn wọ́n mú tì òun náà wá lóun jẹ́ threat sí national security ṣùgbọ́n tèmi fẹ́ pàkíyèsí wa sí ni by the information tá à ń yọ gbọ́ wọ́n ní wọ́n fẹ́ sọ Babanla ń Kwara wọ́n ní wọ́n fẹ́ migrate wọ́n tiẹ̀ ti migrate already wọ́n lóòótọ́ ọ̀rọ̀ ṣe àwọn pé mi sọ pé mi ò tí ì rí fídíò pé ká sì ka ìròyìn yẹn gẹ́gẹ́ bí allegedly. ní báyìí gẹ́gẹ́ bí iléèwé ìròyìn Àtótó Arére online tv ṣe gbé èmi náà wò dáadáa mo rí i pé Babanla náà kọ sáàfin ẹ bá wò kìyẹn dáadáa á tún rí á repeat ẹ̀ wọ́n á ní gómìnà wọn ní Kwara ó ti kọ́wọ́ rìn lọ sí Babanla ààfin wọn náà gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Babanla tẹ́ ẹ máa fi wọn ẹ gbọ́ ẹ tún bá wa confam àwa sẹ́rí tó bá ti jọmọ́ ròyìn confam ẹ̀jọ́ bó o bá confam ẹ̀ tí wọ́n náà ń tẹ̀lé ń tán sọ ẹ mọ̀ pé nígbà tí wọ́n kọ́ gbé ròyìn yẹn tán ni wọ́n mú ọba Babanla ọba méjì náà mú àti ọba alábẹ́ àbí alábẹ́ mo ní ẹ̀jẹ̀ àwòrí fọ́nrán wọ́n náà ti mú làbújá wọ́n náà gba owó lọ́wọ́ ààrí fọ́nrán ibi tó ti mú ẹ mọ̀ jẹ́ àmọ́ ṣe báyìí mo ní káàsì kọ́kọ́ gba story yẹn news yẹn gẹ́gẹ́ bí allegedly mo ti confirm ẹ báyìí o at least mo ti rí fọ́nrán kan mo sì ń dúró de àwọn yòókù tí ó fìdí ẹ̀ múlẹ̀ mo sì rí gómìnà wọn rí wọ́n kọ̀wọ́ rìn lọ sí mo sì rí wọn níwájú ààfin ọba ẹ̀wò ọba Babanla náà kọ́ sí abájẹ́ pé wọ́n lọ ṣe arúmọjẹ ló wá kú èmi ò sì rò kan sárúmọjẹ tán wàá rè wá ilé kan tán kùn ní funfun torí wọ́n tún ààfin ṣe bóyá wọ́n ti mọ̀ pé gómìnà ń bọ̀ ni lọ́rọ̀ kan wọ́n sà ní gómìnà ti lọ ọbẹ̀ ó sì ń fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n bá ọba níbẹ̀ mo sì ti pé àkíyèsí àwọn ará Babanla wípé kán jọ agbọ́n nǹkan báyìí ṣé lóòótọ́ náà mú ọba wọn tó rọ́ba méjìlá gbọ́ pé wọ́n mú lọ sí Àbújá ó kù ti alábẹ́ àbáyín kọ̀ǹfàmù yẹn náà irọ́ ni bẹ́yìn ò bá ti kọ̀ǹfàmù ròyìn irọ́ ni mo ń já sí Ọlọ́run ló ní mo fi kọ́ allegedly sí tí mo sì sọ wípé a sì ń wẹ́n tí ó bá wa kọ̀ǹfàmù ẹ̀ òbẹ́yàn ṣe wọ́n gbé ìròyìn tí ó bá kọ̀ǹfàmù nù sọ fáwọn èèyàn pé ò tí kọ̀ǹfàmù ẹ̀ ẹ ṣeun a ti kọ̀ǹfàmù ẹ̀ báyìí o ọba Babanla àwọn náà lẹ̀ ń wò láàrí tán pàdé àwọn náà rí àbí kò sọ bá ń bẹ̀ àbáwọn joyè ni ó dáa o a tún ní ìdí confirmation mọ́ o àmọ́ confirm àtúmọ̀ rí confirm lórí ìkànnì yìí ṣé kò dáa bẹ́ẹ̀ ìtòótọ́ wà nù ìdí òótọ́ la dúró tì í àkàn jánu ẹnu wá dùn lóòótọ́ ṣùgbọ́n òótọ́ náà la dúró tì í àní fi kún àní yọkó mbẹ́. àyà ní òun ti rí update lórí ti alábẹ́ o ó ní tí àwọn ọlọ́pàá Kwara ń sọ báyìí ni wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni wípé ẹnìkan wà tí ń jẹ́ alábẹ́ pé kò tiẹ̀ sí ọba tí ń jẹ́ bẹ́ẹ̀ mú ní ẹ̀yìn ará Kwara a tún ní ìdí information lọ́wọ́ yín o wọ́n ní ìlú wà ẹgbọ́n dáadáa ẹgbọ́n yé wọ́n ní ká mọ̀ dọmọpọ̀ mẹ́sìn wọ́n ní ìlú kan agbègbè kan wà tí ń jẹ́ alábẹ́ wọ́n ní kò sí ẹni tí ń jẹ́ ọba alábẹ́ ọ̀fà alábẹ́ wọ́n ní kò sí ọba ń bẹ̀ wọ́n ní nídìí èyí wọ́n lé èèyàn kan ló kọ́kọ́ gbé news yìí wọ́n gbà tán wo picture balajọ ẹ̀mí mi sà ń sọ fún mi pé béèrè fún fídíò rìsíptì tó ọmọ béèrè fún wọ́n ní AI ló generate picture yẹn wọ́n ní kò sí nǹkan kan tí ń jẹ́ alábẹ́ ọ̀fà alábẹ́ o ẹ̀yin ará Kwara ẹ mọ̀ wò wá rẹ bẹ́ẹ̀ pọ̀ lórí ìkànnì yìí ẹ bá wa ṣe iṣẹ́ ìwádìí káà náà gbọ́ from the horse's mouth wọ́n lálábẹ́ wà agbègbè wọ́n ní kò sí ẹni tí ń jẹ́ ọba alábẹ́ eléyìí tán sì ní ọba Babanla tán náà mú náà lẹ ti rí ojú wọn rèé kò sí nǹkan kan iléeṣẹ́ ọlọ́pàá náà ní Kwara tún sọ wípé kò sí líǹkì kankan sí ọ̀dọ̀ banditry ṣé àwọn èèyàn tí wàá ń fi rọ́ jàjà òótọ́ ní báyìí só ṣeé ṣe ṣé èèyàn lè fi òkùnkùn ṣé èèyàn lè fi borí ìmọ́lẹ̀ ni Ọlọ́run ló mọ̀ yọ mí o lórí news ìgbà tí mo gbé mu ní ẹgbẹ́ wa àti confam allegedly ni o ó rí bàtẹ́mi bá rí fídíò ṣé ẹ rántí kẹ́ ẹ mọ́lẹ̀mí náà ń ṣàtótónu ẹ sáà rántí pé mo sọ bẹ́ẹ̀
a sì ti wá ṣiṣẹ́ ọba Babanla lè ń rí òun àti gómìnà àná òde yìí ni gómìnà lọ bẹ̀. tó ẹ jọ gbogbo bí tẹ́ ẹ ti pín dé àbí tẹ́mi náà tá a ti pín dé ẹ jẹ́ ká rè reverse ẹ̀ ń bẹ́ o orí ibi náà tá a bá ti ṣe mistake orí ibi téèyàn ti ṣe mistake ni kó padà sí ẹ bá ń pín káwọn èèyàn mọ̀ o yóò dáa fún wa o kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe o. ní beyond ọba yẹn wọ́n ní a nílò first thing on the agenda now first thing torí bára bá rokùn láró ro adìyẹ o bára ò bá rokùn kò lè ro adìyẹ o first thing ni wípé ẹ fi àwọn ọba méjèèjì lẹ ẹ má dá síjà àwọn ọmọ ẹ má jà dá sí ẹ má bu ọba kankan ẹ ń bá sì fẹ́ dá sí ẹ má tanu àbùkù lọ aláàfin o aláàfin ìṣẹ̀ni ààrẹ fi mọ́ ọmọ tẹnu mọ́ bí àwọn kan ní ṣe bẹ́ẹ̀ mi náà ń sọ̀rọ̀ wọn mo ń sọ̀rọ̀ wọn gẹ́gẹ́ bí ọmọ sí baba ni mo ti ṣe lálàyé ẹ má jẹ́ kí n tún ṣe àtúnwé asán ẹ lè gbọ́n gbogbo àlàyé mi pé à ń bú wọn láwọn míì tó ń kọ kọ́mẹ́ǹtì gan tí bá máa kà báyìí tí bá ti débẹ̀ mo máa ń fò ní pé irọ́ ẹ mọ́ tàbùkù ààfin lónìí gan àwọn kọ́mẹ́ǹtì kan sì wà tí mo ya sáré fò mi ò ní tàbùkù lórí àpèrè àwọn àgbà méjì ń jà àgbà táwa ń dàgbà táwọn mọ̀mọ́ wa àwọn bàbá wa tó bá ń bá níbọ̀ ọjà wọ́n máa ń lé awọlé ni pé kí ló kàn bẹ́ẹ̀ bọ́lẹ̀ lọ a sì máa ń ra àwọn ọmọ àwọn lébọ̀ míì tó jẹ́ pé ẹnu wọn mú tó máa tún bú àwọn ìyá tiwa táwa náà fẹ́ dá sí so nídìí èyí àwọn bàbá wa méjèèjì nìjà bá a bá fẹ́ pàkíyèsí wọn sí ẹ̀rọ wẹ̀lẹ̀ ní ẹjẹ́ àfi pé èmi ò ní kán mọ́ jà mo sì dúró lórí ọ̀rọ̀ mi ṣùgbọ́n ẹ mọ́ bú wọn ẹ mọ́ tàbùkù wọn torí wọ́n parí ìjà wọn mo sì máa ń sọ pé ìjà tí ó bá parí ni ẹjẹ́ ajá mọ́jà ajá afọ́jú méjì afọ́jú olójú méjì àtàfọ́jú olójú kan ìjà wọn ò ní rọrùn o ẹ jọ̀ọ́ o yóò parí o àwọn ọmọ Ọ̀yọ́ láwọn ò ṣe kinní kan mọ́ àwọn kinní kan láwọn ò ṣe kinní kan mọ́ irọ́ ló bá dé o kò sẹ́ni tó fẹ́ padà sínú àhámọ́ o wọ́n sì ti sọ bàbá wa ti láwọn kọ́ náà rán wọn ṣẹ́ wò díẹ̀díẹ̀ lára ń fẹ́ ọba ní gbéraga ọba ní kinní kan gbogbo ohun tó bá wù ilẹ̀ lè sọ ṣùgbọ́n ẹ mọ̀ bu ọba wọ́n ní tán láwọn kan ń ṣépè ọba ó ṣe kinní kan ọba ó kàn déédéé sánkú yóò ṣe kinní kan orí ara rẹ ló fi ń pépè o tó bá ń rokú rọ ọba Aláàfin tó ń rokú rọ ni o mọ́ bá ń jà bí kákúkọ́ o torí àṣejù àwọn èèyàn náà máa ń pọ̀ o bẹ́ẹ̀ bá wá dá gbogbo ẹ̀ lẹ́ni ìsìn bàbá wa Sunday Igboho gan-an tá a láǹgbìjà wọ́n ti bẹ̀bẹ̀ ṣojú wa náà ló ṣe àwọn kan bá tún jáde rẹ̀ kí Sunday Igboho kó sọ̀rọ̀ kò tiẹ̀ yẹ kó sọ pé Olúgbọ́n ló ní kò ń lọ bẹ̀bẹ̀ mọ́ ní àwọn èèyàn ṣe burú báyìí náà lọ fira rẹ̀ sípò Sunday Igboho kò járe kó o lè fira rẹ̀ bóyá ìgbọ̀ngàn ó coordinate kí ló tún ẹ̀ṣẹ̀ wo ló tún sẹ̀nú pé bàbá Olúgbọ́n ló tàn lólobó pé ẹjọ́ òun ò mọ kí ló kílì ẹ̀ṣẹ̀ wo ló tún sẹ̀gbẹ̀ ẹ̀yìn èèyàn burú o wọn ò mọ bó ní kálukú ṣe ń ronú o kí ni Sunday Igboho tún sẹ̀gbẹ̀ kó tún jáde wá bẹ̀bẹ̀ wọ́n tún ní kò yẹ kó bẹ̀bẹ̀ publicly lọ́rọ̀ kan gbọ́gbẹ́ bàbá fẹ́ rìnrìn àjò lọ bẹ̀ gbogbo ẹ̀yìn dẹ́rù ń bá nǹkan kan ò ní ṣe Aláàfin sì rè wọ́n iná yàn lóògùn bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí bàbá Ọ̀yọ́ tó ráwọn kan ti ń bú mi wọ́n ní mò ń ṣàbòsí mi ò fẹ́ lè ṣàbòsí o àwọn ṣàbòsí ń bí dáadáa àwọn olóṣèlú àwọn fi ṣàbòsí mi ò fẹ́ lè ṣàbòsí ẹ take me serious o ẹ rí pé mi ò sojú báyìí n tí mò ń gbìyànjú àti sọ ni wípé wọ́n sì ń ṣèwádìí tí bàbá Ọ̀yọ́ tún jiná wọ̀ ẹ ní sùúrù mo ṣàgbọ́ lórí program kan tí bàbá yẹn ní àwọn ń ṣèwádìí lọ́wọ́ ẹ jẹ́ kán ṣèwádìí tán kí ilé ẹjọ́ dá sí wọn láwọn máa gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ nígbà tí wọ́n ti ṣèwádìí tán tẹ́ ti ń fẹ̀sùn kan Aláàfin mo sì mọ̀ pé tó ń bí ọ̀pọ̀lọpọ̀ yín nù èmi ò sọ pé kò ṣẹlẹ̀ wọn ò sì ló ṣẹlẹ̀ ẹ jẹ́ kán ṣe ìwádìí tán but in the meantime ẹ má jẹ́ a ní ìdí gbogbo wọn tèmi fẹ́ sọnù ẹ ń bá lóhùn ọba ṣe mọ́ ìfilẹ̀ kó wọnú kìlọ̀ ó bá gbọ́n àbí táwọn ti yé inú àhámọ́ bá ta yóò padà wá òye mọ́lẹ̀ o mi ò tiẹ̀ mọ̀ tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ bàbá mi Ahmed Akínlábí yóò dá fún yín wọ́n ní àwọn tó láwọn ò ṣe Yorùbá nìsan ìsàláàfin ló rán yín kó sì ẹ̀mọ́ sàláàfin gbogbo rọtẹ wa ń pa máláàfin tẹ́ ń parọ́ múrí adé wípé só tiẹ̀ ṣe gbọ́ létí yín torí pé Sunday Igboho ló sọ̀rọ̀ kù sí Sunday Igboho ló ní Yorùbá nìsan ni òótọ́ ọ̀rọ̀ lẹ́mọ̀ sọ wọ́n ní lóòótọ́ ni wọ́n ní gbogbo alájọ ní òmìnira wọ́n wá alájọ ní bí Sunday Igboho bá lóhun òun ò pé tòun Yorùbá nìsan mọ̀ tẹ́yìn bá ní Yorùbá nìsan lẹ́mọ̀ pé tira yín ìyẹn ò ní kẹ́ ẹ wá bínú kẹ́ ẹ fún mìnira mú
pé wọ́n fi àhámọ́ sí yín ni mo ní yóò sì dáa fún yín bàbá wa bẹ́ẹ̀ náà ni ẹjọ́ ẹjẹ́ afẹ́rọ̀wẹ̀lẹ̀ mọ́ kébù sí báyìí o the first thing on my own agenda yìí tèmi ṣe ń sọ fún yín bí Sunday Igboho bí ó ṣe padà sínú òmìnira rẹ̀ torí ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ òsìrò àdúgbò tá a fẹ́ pa sétí olódò dẹmọ́ ní ìsìn Yorùbá ní ẹjẹ́ àkọ́kọ́ pariwo bá a bá mọ̀ pa nífẹ̀ẹ́ Sunday Igboho gbogbo ọ̀nà pátápátá diplomacy ẹ̀yin tẹ́ ẹ mọ́ bú a eléyìí kì í sọ̀rọ̀ ọ̀dàlẹ́ o wọn ò dé fìlà mọ́ ó serious diplomacy là ń lò ní ìsìn yìí o àwọn onímọ̀ ṣe politics o ṣùgbọ́n tí ó bá mú Sunday Igboho tí ó fi gba bẹ́yìn ṣe ń rìn tó tẹ́ ń rìn bọ̀ bí ilẹ̀kẹ̀ tínú yín ń dùn tẹ́ ń travel bó ṣe wù yín tẹ́ ń tọwọ́ bọnú àkáǹtì yín tẹ́ ń náwó bó ṣe wù yín tẹ́mi náà ń tọwọ́ bọnú àkáǹtì mi tí mò ń náwó bó ṣe wù mí bẹ́ẹ̀ náà láì ṣe ti Sunday Igboho ó sì gbẹgẹ́ nítorí àwọn ọmọ Ìgbò wọn ranjú torí ẹ̀ ọ̀rọ̀ mi ṣe é ta létí ara mi ni o kò tí ì tà létí àwọn tí ò lóye ọ̀rọ̀ náà o tó mú mi yọ̀gò lójú túmọ̀ ẹ̀ náà ni wípé àwọn ọmọ Ìgbò tẹ́ fẹ́ bá ṣe lọ́jọ́ sí ṣé ẹ ti wá rí wípé àbákàndínú yọ̀ ọmọ Ìgbò náà ni a gbọ́ pé wọ́n ń pariwo kiri ní ìsìn ikú tó bá fi lè tú Sunday Igboho lẹ̀ ó tó fi tí Nnamdi Kanu sì wà náà àwọn ò ní gbà àwọn ò dàrú ni ṣé ẹ gbọ́ rí inú tàn wípé ọmọ Yorùbá nation kankan ó wọṣọ ogun ebi kan ló pààyàn mẹ́ta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ara àwọn IPOB ni o èèyàn mẹ́ta ojú kámẹ́rà ló ti pa o ta ni irú sẹ́wùlẹ̀ kẹ́ ẹ̀ kárùsẹ́ yẹn mọ́ Sunday Igboho lọ ẹ mọ̀ jẹ́ kán dọmọpọ̀ Mercy yín tẹ́ ń pariwo ẹ bá Ìgbò ṣe pọ̀ ẹ lọ tún ro ó kù díẹ̀ káàtó àwọn Ìgbò ò fẹ́ yín o ìra àwọn ò fẹ́ kòkòrò dènú o n tó bá àwọ ẹ̀fà sọ́rí ẹ̀ lè rọ́mọ Yorùbá tí ó mọ̀ sọ pé ẹ bá fẹ́ lé ilẹ̀ ẹ bá fi tàn lẹ̀ ṣé irú gan ó jọra wọn ni ẹgbù mọ́ ṣe ń pààyàn lẹ́ Ìgbò so wọ́n lè fi excuse eléyìí dá Sunday Igboho dúró bàbá wọn lódò rẹ yọ́ yẹn kò ní yẹ́ ẹlẹ́ o gbogbo ẹbẹ́ ṣe táàmù mẹ́rin àbí ẹ ṣe mẹ́rin ò tó mẹ́rin sí tó táàmù mẹ́rin lẹ́bẹ́ ṣe ẹ ṣe bàbá wa ò ní ọ̀fífẹ́ ẹ bá wa sọ fún wọn ẹjọ́ ẹ̀yin náà mọ́jà wà kulẹ̀ o ṣe rí pé wàhálà tí Sunday Igboho ń forí rù kiri wàhálà yín wà lára rẹ̀ wọ́n kàn wá kí orí kì lásán lọ́dọ̀ yín gẹ́gẹ́ bí ọba aládé gbogbo tẹ́ ẹ jẹ́ kì í kàn ṣe àpè kì í ṣe kí náà mọ̀ pé àpè jẹ́ o kì í ṣe ìnagijẹ́ o action wà ní ọkọ̀ yẹn o ẹ bá fi action yẹn hàn Sunday Igboho kọ́dún yìí tó jálẹ̀ a ti fi táìmù sí báyìí ọdún ìgan ti pẹ́ jù kí September tá a wọ̀ yìí kó tó jálẹ̀ kí Sunday Igboho ti mọ́ gbónú àkáǹtì rẹ̀ kó ti mọ́ lọ́kọ́ mọ́ bọ̀ o ààrẹ gbáriwo kankan mọ́ o ẹ ṣe kó sì yanjú pátápátá gbogbo àwọn tó bá ń bá yín sọ̀rọ̀ ọmọ Ìgbò Kanu kìíní kan ẹ̀dán padà fún ọ lésì pé kò jọra wọn that's the first thing on our agenda now ẹ̀yin tẹ́ ẹ̀ bá ro ìrọ̀rùn ti Sunday Igboho tẹ́ ń pariwo pé Yorùbá nation tẹ́ ń pariwo Oòduà nation ẹ fẹ́ràn Sunday Igboho ni ẹ̀wọ̀n gbogbo tó bá sì dà lẹ́jẹ́ á fún diplomacy the game of diplomacy tán bá gbé àyíníke wá ká fi àyíní padà ká fi dán lóhùn o àwọn tọ́rọ̀ mi ò ní yé kò ní yíyan náà o wọ́n mọ̀ ní ìwọ ọmọ ẹ̀ àti mọ̀ náà ojú rẹ̀ rúgúdùn Tinubu ló ń bá ṣiṣẹ́ òun ṣiṣẹ́ fún Tinubu ní orúkọ tó bá wù yín kẹ́ pè mí kí Sunday Igboho kó sáà ti ṣe kíni kó ti gba òmìnira this is time for diplomacy wọn ò ní sọ jù bá náà lọ pè lórúkọ tó bá wù yín Sunday Igboho yẹn ó gbọ́dọ̀ gba òmìnira yá fọ̀rọ̀ wòra wa o wọ́n pa àwọn ọmọ Yorùbá gan àwọn olóòdẹ mọye olóòdẹ tán ti gbé fídíò ẹ̀ máa pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mọye wọn tán ti sọ àwọn ọmọ wọn di ọmọ aláìní bàbá wọn ìyàwó wọn náà wọ́n ti dopó ọ̀sán gan ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára pọ̀ nílẹ̀ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ wọn ń complain ní ìsinmi èyí torí kó yọ nú àwọn ọkọ wọn
n ò gbọ́dọ̀ rí ọ́nbẹ̀ mọ́ n ò gbọ́dọ̀ rí ọ́nbẹ̀ mọ́ mọ́ sọ mi dopọ̀ ọ̀sán gan mọ́ sọ mi dopọ̀ ṣé àrò pé àwọn Sunday Igboho náà ni mọ́ sọ bẹ́ẹ̀ ni lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀rọ akíkanjú gbogbo oníkálukú ló ní ìgbà ìrẹ̀wẹ̀sì rẹ̀ o. Everybody has his own weekly time. Òsàkí kanjú forever bí kankan. Ẹ bá mọ̀ pé nífẹ̀ẹ́ Sunday Igboho. Gbọ́ ọ̀rọ̀ táwọn sọ ní ìsìn. Ẹ mọ́ bu ọba mọ́. Gbogbo wọn la nílò. Gbogbo wọn pátápátá àwọn Ọ̀yọ́ náà léèyàn ní Aso Rock. Tán súnmọ́ kíní dáadáa. Imagine kí ọba òní wá dé ọ̀dọ̀ Olódòdẹ pé Olódòdẹ ọ̀rọ̀ délẹ̀ báyìí o gbogbo ohun tí mo fẹ́ rí mo bèèrè kíní lọ́wọ́ yín rí o ẹ sì lè ní o ẹ mọ́ fi ọ̀rọ̀ wérọ̀ o ẹ mọ́ fi politics bọ́ o wọ́n ti ń bú yín tẹ́lẹ̀ pé tọmọ Yorùbá lẹ́yìn sí ẹ kú fẹ́lẹ́ ìdè ládé ẹ tú Sunday Igboho lẹ̀ ẹ fẹ́lẹ́ ìdè ládé excuse sí wa ẹni tó ló sẹ́wọ̀n ó ti kú ẹlẹ́ẹ̀kejì ni pé pásítọ̀ Túndé Bákàrẹ̀ ti jáde wọ́n ti sọ pé lóhun ò mọ̀ sí sónídé yìí ẹ túlẹ̀ pé orin Davido wọ́n bá wá lọ bá wọn káwọn kí Ọọ̀ni wá kó ń bẹ̀ tán káwọn ti Aláàfin ń bẹ̀ ẹ̀sìn mọ̀ káwọn alágbára náà tán yí Olódòdẹ ká àwọn ọmọ Ọ̀yọ́ wà ń bẹ̀ kán wá ní bàbá Olódòdẹ àwọn oníkẹ́ wọ́n túlẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ kátẹ́gùn fẹ̀ sí díẹ̀ kán wá convince bàbá Olódòdẹ tí bàbá Olódòdẹ sì mọ́ gbọ́ràn sí ẹlẹ́mu pé politically là ń wo yìí o traditionally lọ bá wá wo ẹ jẹ́ ká wò politically o nítorí pé wọ́n rí jà tí ń lọ láàrin Sunday Igboho àti kò sí jà táwọn èèyàn fẹ́ dálẹ̀ láàrin wọn àtàláàfin mọ̀kání kò sí irú nǹkan bẹ́ẹ̀ tí ọ̀wọ̀ wà tálà bàbá Sunday Igboho sì ti bẹ̀bẹ̀ ó kàn kú kan lọ náà ni kò sí wọn Aláàfin ò sì lè lé wọn pé kí ló tún wá sí wọn á sì tún sọ̀rọ̀ ńbẹ̀ tèmi ni wípé kálàfin náà wá ní irọ́ o èmi àti Ọọ̀ni ti jọ sọ̀rọ̀ yẹn o bó ṣe rí gangan ni Olódòdẹ o ẹ̀tù ọmọ wálẹ̀ o. bẹ́ẹ̀ náà ni allegedly mo tún rántí ìròyìn kan tá a gbé lọ́jọ́ sí mo bí bàbá wa Rahim Yusuf ọmọ Ọ̀fà ni wọ́n tán wọ́n kí wa àbọ̀rúbọyè tèmi náà mọ́ dáhùn àbọ̀ ìbọ̀ ṣiṣẹ́ torí mo ṣe mọ́ gbọ́nu fíìmù nù tí mo ní kọ́ bá ṣe ìwádìí ní Ọ̀fà tí mo sọ pé wọ́n ní wọ́n ń fi owó wọ́n ń fún àwọn ìyálọ́jà wọ́n ń kó sínú àkáǹtì wọn ọdún kan ọdún méjì wọ́n wá fún wọn bí 50,000 depending iye tán bá kó sí àkáǹtì ẹ̀ àti iye ọdún tó bá lò ń bẹ̀ ẹ mọ̀ rí wípé allegedly ẹ o ajínigbé náà ń kó sí mo sì kìlọ̀ fáwọn ìyálọ́jà tí ò mọ ibi tí owó ti ẹ̀ mọ́ sọ́ọ̀sì owó wọ́n ń kó sínú àkáǹtì yín ẹ wá ń yọ̀ ẹ̀ ń dúpẹ́ wípé ní December yìí 50,000 náà fún èmi ò náà ní yọ̀ ń bẹ̀ o wọ́n kó yòókù lọ ẹ mọ̀ bóyá owó ajínigbé ni ẹ jẹ́ sọ́ra yín ẹ rántí ìròyìn yẹn ìyá wa Stella o ẹ mọ̀ rántí dáadáa mọ́ mi àárín adé àwọn náà wọ́n rántí gbogbo wa náà làwọn rántí mú agbérò yẹn last beginning of this year tí mo ní gbogbo àwọn ọmọ Kwara àwọn ọmọ Ọ̀fà kan jọ kan bá wa ẹ wá wò ní ìsìn ṣé kì í sọ wá jínigbé jẹ́ kú lórí ẹ̀ka mọ́ pẹ̀lú ẹjẹ́ àdọ́dọ̀ Àtíkù lórí ọ̀rọ̀ ti Rivers ó ganu sí máìkì ó ní 20 local government ní APC wíìnì bó ló ṣe jẹ́ PDP wíìn mẹ́ta mo ti rí ojú ẹ̀ báyìí tí mò ń ká lòlò lórí nọ́mbà lẹ́ẹ̀kan mo ti rójú ẹ̀. The FCT minister controlled temporary river elders the shameful and symbolic manner in which the occupation government went ahead to conduct osabuwan síbẹ̀. He called on Nigerians, the international community and partners of the country to pay attention to what he decided as a dangerous curve that the President Bola Tinubu regime is taking on our dear country. Atiku also appealed to opposition parties in Rivers State to reject the election. I will also call on all opposition parties in Rivers State to reject the local government election on the premises that the occupation government that conducted the exercise is extraneous to our laws with absolute no legitimacy to undertake such crucial and sensitive assignment. He stated bẹ́ẹ̀ náà látún gbọ́ wọ́n ní àwọn ti Fubara wọ́n ní gbogbo local government náà ti lose wọ́n náà tún lose in local government ti Fubara wọ́n ní mẹ́ta péré làwọn tó win ni wọ́n ní arrange máa sí tàṣí o èyí arrange máa sí tàṣí o arrangement Fẹlá ló ti fi kọrin wọ́n dà sọ́rọ̀ wọn òun náà fi parí ìjà Wike ló ń rúlù Fubara ń padà bọ̀ September 18 à ń retí rẹ̀ bóyá náà rí káàdì yọ kí ló kàn bẹ́ẹ̀. Listen, I don't blame Atiku because he was the
He didn't know that his boss signed the emergency rule in 2004. If he knew, if he was obedient and working along with his boss, who the President Obasanjo, he would have known that the president has power to make regulations as for the governance of the emergency areas. So he was not in tune. He doesn't know. And like I said, what you don't know, don't comment about it. If Atiku has commented about custom now, I know he has worked in custom, he has experience, I can give it to him. But this is law. He doesn't know that 2004 emergency that was signed by his boss. Look at the man. Look at that system. 1999, he was in PDP. 2007, he ran under National Congress. 2011, he came back to PDP to run for a presidential ticket. He left. 2015, 14, he went to APC. He ran for the presidency. 2017, he came back to PDP. Became the candidate in 2019. Became the candidate in 2023. Now again, he had left for ADC to seek for president. Did they prescribe drug for presidency for him? Now, take Peter Obi. He said rascality. Who can be more rascal than Obi? Obi became a governor. He was governor for Anambra State for 8 years. He conducted local government election. 2 months when he was leaving office. 2 months, 8 years as governor. Does he have what it takes to comment about conduct of election that was properly done and backed up by law? When Obi was governor, Nigeria forget easily. Doctors were on strike for 13 good months. Hospitals were shut down. 13 good months. I wish that we are not aware of this. So what do you mean rascality? Who's more rascal? So you should not take the views of the, because you see, the anger is that they are looking for where they will get funding. And that's no longer available in River State. They have no capacity or morals to even talk about it. Mo jẹ́rìí rẹ̀ ṣe bí wíkẹ́ndì gúlẹ̀ ló yọ sí àmú tí mo wípé lẹ́yìn election yóò padà wá yóò pe àwọn oníròyìn pé ẹ wá òun lọ́rọ̀ tó ń fẹ́ sọ bó ti jẹ́ wípé gbogbo ibi tí ẹgbẹ́ PDP ti win ibi méjì náà ni ibi 20 yòókù 20 places yòókù local government àwọn APC ló win ni ẹ̀ kó ṣiṣẹ́ yín rẹ̀ bó ṣe wà ọ̀dọ̀ rẹ̀ nìkan local government ẹ̀ àti local government ẹ̀ lòmíì ní PDP ti win lọ́dọ̀ Fubara gan wọn win níbẹ̀. Ó sá ti dá Àtíkù lóhùn o wípé Àtíkù rántí ni pé tó bá ti jẹ́ iṣẹ́ custom nìkan lè pàtíkù sí pé yòókù ìgbà tó wà ní gọ́ọ̀mẹ̀ntì ó kàn owó ló lọ ná ó sọ̀rọ̀ sóbì náà ẹ̀wọ̀n jà pẹ́ lórí ọ̀rọ̀ tiẹ̀ wọ́n ti móye jẹ́ná ní Rivers. ìwọ náà mójútó sàǹfààní ọmọ owó ní Adamawa mójútó Adamawa rẹ̀ kò jù bá náà lọ gbogbo yín lẹ ní lọ́wọ́ tẹ́ẹ̀dẹ̀ wà ní gbèsè kankan nù yín lẹ́yìn. Ó dá ní báyìí ẹja wá lọ sọ́dọ̀ àwọn oní GMO náà láàbí káde gbogbo rẹ̀ ńlẹ̀ ẹja á dé ọ̀dọ̀ àwọn oní GMO kì náà ń sọ wọ́n náà fẹ́ confuse wa mọ́ àwọn lẹ́ẹ̀lẹ́ confuse wa àìsíra yín ni àkànfẹ́ ẹ̀gbọ́n tẹ́ ẹ fẹ́ sọ ni bóò lẹ́ẹ̀ ti sọ pé ilẹ̀ tán bá gbé GMO sí pé ó tún ní nutrient sí ó tún ní nǹkan àmúṣọrọ̀ fún irúgbìn sí talentan ẹja sáré bí ọba bá padà dé ká mọ́ dábìlẹ̀ lórí ètò lónìí. The GM technology, which produces improved varieties of crops, not only in the maize that you alluded to, but many other crops can utilize this technology to improve the productivity of our crops and thereby closing the gaps of our national demand deficit. It is a modern scientific technology. It is based on science and several years of trial that has been adopted in expanding the capacity of our indigenous crops to be raised, to fight hunger, poverty, and a shortage of food, lower down cost of food, and other things. And the government is following the right direction in terms of assuring members of the public that it is safe. And this safety is not on emotional basis. It is on science-based facts that of the around 30 years of the use of genetically modified crops and their products the world over, including Nigeria, we just released genetically modified cowpeas, maize, and cotton in this country. Just like in other countries, very rigorous scientific testing to ensure and show to members of the public that these crops, except for the increased productivity associated with the improvement, they are not different from any other conventional crops that we have around.
And there are problems of production that unfortunately the larger consumers of crop products dwell in our cities. They have no idea how these things are cultivated. For example, there are many Nigerians who don't know the difference between guinea corn and maize in terms of its structure, talk less of how it is cultivated and what are the problems in the field that reduce farmers' harvest. Farmers are the ones struggling with these problems. But those of us in the urban centers respond to the usual social media circulation of very scary things which are unfounded, very unscientific, dwelling on our emotions. It's like scaring someone who has never flown in an aircraft, telling the individual how dangerous an aircraft is, and just to make sure that that individual never flies again. But that I want to assure Nigerians, I am a plant breeder. I have developed, for example, more than 14 different varieties of beans which are being consumed by Nigerians, including the recent, second to the recent one, which is genetically modified. And based on the real safety, we do that which the government directed us to reduce the scourges of agricultural production in this country. And on that basis, we leverage on very safe scientific techniques to ensure that we fulfill the government's desire to provide safe food. Not only are we left on our own, but we have a regulator who is like our NAFDAC in the drug industry. They look at every aspect of our research to ensure that every aspect of our research is safe for Nigerian consumption. By the way, I'm also a Nigerian. I get trained in Nigeria, and I have my families in Nigeria. I was brought up from a village and from a farming family for that matter. So not only that I will say that socially, but I am assuring Nigerians that I am involved in the development of these products. I know the procedures, I know the process, and we also submit ourselves to the regulatory authority to find out and answer all the safety questions they ask us. For example, how does it compare to our conventional genetically improved material? And whether or not, in addition to what we said this new improved variety can do, does it also affect some other does it have any unintended consequences? For example, when you replant it, is it going to affect the soil? We have found out that rather than degrading the soil, it even enriches the potential of the soil where these materials are planted. Could it be replanted? Yes, it can be replanted. For the last 8 or 5 years that we have been planting these genetically modified cowpeas, both on our research field and on farmers' field, those farmers replant other crops in those places, and the soil has remained as productive, if not more productive in many instances. ó dẹ̀ káàbọ̀ padà o wa tó tún náà ti ṣe ẹ̀yin scientists ẹ̀yin onímọ̀ ẹ̀rọ wọ́n ń pè yín o wọ́n ní kẹ́ ẹ wá dá sí ṣùgbọ́n àwọn ọmọ fi ṣe àtẹnumọ́ torí wọ́n ní iṣu tá a bá tẹnumọ́ kì í jóná iṣu àtẹnumọ́ ràn jóná the same thing náà ni àmọ́ palariwo ẹni tó bá yé kó yẹ ẹni tí ò bá yé kó mọ yẹ mọ́ fi ọ̀rọ̀ Babanla ṣe o yóò yá kò ní yẹ ẹlẹ́ẹ̀ bá a pín wá dénú yín ìmọ̀ràn yín náà ṣe kókó kó mọ́ ju 5 lines lọ fáàyà láti rí nǹkan lò á pàdé lọ́la lágbára Ọlọ́run ọ̀sẹ̀ yóò san wá sọ́wọ́n sáìkú baálé ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni àní wàrà wà tí o. God bless you and I love you. Ẹ mọ́ bá tẹ like gẹ́gẹ́ bí mọ́ àmì ìyá Jésù mo sì mọ́ tẹnu wọn. I love you all. Bye for now.